أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين خدد خلقي ورضا نفسي وسنة عرشي ومداد كلماتي الحمد لله على كل حال الحمد لله بعد كل حال الحمد لله قبل كل حال الحمد لله رب العالمين alhamdulillah. Tí a bá ti ń wọlé ẹ jẹ́ kí a máa share ká pa àwọn èèyàn wọlé inshallah ká máa share ká pa àwọn èèyàn wọlé. Àwọn àlejò wa wọ́n ti wà ń kalẹ̀, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Ọlá ògo Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahil aliyyil azim. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣẹ̀yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọba tí ojú kan ò lè rí, ọba tí gbogbo wa ń rí iṣẹ́ Ọlọ́run látara ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run dá. Alhamdulillah ala kulli hali, alhamdulillah ibada kulli hali, alhamdulillah qabla kulli hali, alhamdulillah rabbil alamin. Raditu billahi rabba wa bil islam dina wa bi Muhammadin nabiyya wa rasulan wa bil qur'ani imama wa dalilan wa bil qiblatayn wa bil mu'minina ikhwa. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe fún Ànábì wa Muhammad. Ní ohun tí a máa gbójú, the topic for today's the 7th Enlightenment Women Program is the kitchen and other dawah activities. How can women maximize the benefits of Ramadan? Inshallah. Lénìí a máa pàdé àwọn ìyá wa, the women of Al-Jannah, inshallah. Ìyá wa Kabira Kafidípẹ̀, inshallah. Ọlọ́run jẹ́ a rí ìyá wa náà pẹ́. Àmín. Ẹ̀wọ́n ká máa porúkọ yẹn mọ́sùn, porúkọ táwọn èèyàn kọ́ mọ̀ wọ́n mọ̀ nìyẹn. Mi ò wá mọ̀ pé dáadáa, ìyẹn wá ní kíní. Alájà wa Akéwúṣọlẹ́ bá mi porúkọ yẹn lẹ́ẹ̀kan tó alápárí gangan. Ìyá wa alápárí gangan, ṣùgbọ́n èmi mọ̀ Kẹ̀bírà Káfídípẹ̀ mọ̀ pé dáadáa. Kí Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run gbọ́ Ọlọ́run. Bákan náà a máa kí àwa Fọdílà Adébísí, kí Ọlọ́run bá dúró tì wọ́n, Ọlọ́run bá gbàdúrà wọn, Ọlọ́run gbọ́ Ọlọ́run. A tún kí ìyá wa Rashida Akéwúṣọlá illal amami inshallah. Wa fa'anahu makanan khaliyan. Ọba tí ó ti ń dúró ti ẹnì kọ̀ọ̀kan wa látàná títí dé ní, Ọlọ́run má padà lẹ́yìn wa. Ọlọ́run gbọ́ Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahil aliyyil azim. A máa lọ síbi àwọn ìbéèrè wa inshallah, nítorí àsìkò ààrí ọjọ́ mùsùlùkùn. Máa kọ́ lọ sọ́dọ̀ ìyá wa Fọdílà Adébísí inshallah. Kí ni a lè pè ní what are the benefit of Ramadan? Kí làwọn benefit a lè rí nínú Ramadan tí a wà ń bẹ̀ yìí inshallah. Bismillah fadọ. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. أيها المسلمون الكرام، أيها السملاء في الإسلام، أحييكم بتحية إسلامية، تحية مباركة، تحية آترة، تحية أهل الجنة. السلام من الله عليكم ورحمة الله وبركاته. Thank you, Allah Azza wa Jalla, the supernatural being, the ever-living, the self-subsistent, the master of the day of judgment, the be that it will always continue to be, the never be that will ever and never be. We thank him. We believe in his monotheism. We thank him for making 1442 Ramadan
to meet us on the surface of the earth. If he has decided not to, no one can challenge his authority. We glorify him. We believe that Prophet Muhammad is the seal and is his messenger. We now greet ourselves in the best greeting, saying, may Allah Azza wa Jalla continue to be with every one of us peacefully in all where we are listening and watching this program, inshallah. We have started the fasting. We're moving. We have scaled through the first leg. That's the first 10 days. We're dovetailing into the second segment. May Allah Azza wa Jalla make it easy for us, inshallah. And from there, we'll be entering the last leg this year. May Allah Azza wa Jalla make us to witness many more on earth. Can we say Amen? What are we putting forward today? Today we're looking at the women angle, looking at fasting in itself and the benefits of the women folk, if I aren't mistaken. I think the question is for the women, or is it in general parlance? What are the benefits of Ramadan? It's for the women too. The benefits for the women. Yes. Alhamdulillah. Allah Azza wa Jalla, in his infinite mercy, give much opportunities to women, especially in this holy month of Ramadan, for the women that want to accrue a lot of opportunities, good deeds, recorded for them to their credit. They will believe with me that we have a lot of benefit in this holy month of Ramadan. Some women, let me start like that. They are always worried that, oh my God, quite a number of people are doing a lot of dawah activities. I have always found myself in the kitchen preparing the iftar. By the time I finish preparing the iftar, I get exhausted. When I get exhausted, I sleep off. And before you know what's happening, in about a couple of hours, I'm already awake for the sahur. By the time I finish that one, I'm already exhausted. I want to quickly start preparing for the day's activities. Maybe she happened to be a career woman, and she keeps complaining. Little did she realize is that even in the kitchen, there are a lot of benefits and opportunities to be accrued to herself, if only she can look inward and do whatever she embarks upon and do it well. Innamal a'malu binniyat. It all starts from intention. What do we mean by this? You want to prepare iftar. You have 2 kids with 3 others from your step wife or something, with another 2 cousins of your husband, another one, maybe your stepmother, daughter or something.
and you are not going into the kitchen with the intention of preparing best of the best for yourself, your two daughters, and your husband, and get the second hand, so to speak, or the remnant, so to speak, or another cuisine for the stepwife children, or for the cousins of your husband, or that's your stepmom's daughter or something. It starts with intention. Even in the kitchen, you can get more reward to yourself, let alone if you are able to put your cards on the table. Then you will be able to divide your duties. You'll be able to streamline your activities towards gaining other dawah activities beneficial in the month of Ramadan. It all starts by intention. What is your intention as Ramadan was coming? How do you want to manage your kitchen? How do you intend to prepare timetable for every member in the family? Every member in the family, are they eating the same thing? Are you sharing the food because you own the pot, you own the cutleries, and you own the gas in the kitchen? Everybody in the house is at your mercy whenever you want to dish out iftar and whenever you want to dish out sari, the sahur. So how will you spend 4 or 5 hours in the kitchen, and at the end of it all, Allah is not even looking at it? It all starts from your intention. In the month of Ramadan, you should aspire and be inspired in the month of Ramadan. Aspire to do more and more, irrespective of who that person is to you. As a matter of fact, in Ramadan, if you have the franchise, some houses to your right or some houses around you, or those who are not even around you, if you have the franchise to prepare food and say salam to them and break in their house, you break in each of these people's houses, you have your breakfast there with your cooler, with your warmer, you carry food to their house. You sit in their house, your friend's house, and you breakfast there, and they reciprocate in coming to you, and you are accruing benefit to yourself. Aside from the intention, another one is for you to aspire to extend your tentacles of your kitchen to your relative, and to be inspired. Aspire and get inspired. The inspiration of doing good, the inspiration of spreading, the inspiration of giving. From your kitchen, because kitchen is an office in its own. From your kitchen, you can actually get or accrue a lot of reward to yourself. In the kitchen is an intention. In the kitchen, in that your kitchen is an aspiration. In that your kitchen is an inspiration. How do you want to manage this? How do you want to dovetail from one to the other? Dovetailing is how you manage this, and that is what will give you the benefit. That's what will give you the result. It all starts from intention. Invite more people to your house and continue to dish out more food to people. When you are 4 in the house in Ramadan, you don't cook for 4 people. You cook for 8 people. Even if somebody is not coming, always cook as if somebody is coming. Then you get more reward to yourself. In Yoruba parlance, let me go a bit local. Prepare different special cuisine and say salam to people that are closer to you. Let me just see what you can prepare. You can prepare ayamashe
and dish in each takeaway. Alaja Rashida, mo salamo sí mo gbélé wá, and put fruit in it. Put them in your car. Prepare a 40 roll and dish and garnish with fruits and say salam to Alaja Arapare Gangan. Mo ní kí n sálámọ̀ sí yín ní Ramadan Kareem. It is not in December that you get hampers. Alhamdulillah. The best of the best hampers come in Ramadan. Alhamdulillah. 1 more minute, inshallah. Now, 1 more minute. Okay. The best of the hampers come in Ramadan. But always remember, in the kitchen is the intention, aspiration, and inspiration. How does this dovetail from one to the other? That is your methodology. The way and manner in which you play or itemize or maneuver your methodology will give you the end result. Assalamu alaikum. Alhamdulillah Rabbil Alameen. That was the benefit of Ramadan to our women, even to everybody, inshallah. Ìbéèrè mi nítorí àwọn ìyá wa wà lórí ètò òyìnbó yẹn náà á fẹ́ kẹ́ máa bá a rú pẹ̀lú ohun tí àwọn ìyá wa tún gbọ́ náà ní orí ètò yìí, ẹ máa bá a ṣe bẹ́ẹ̀ nítorí tọ́lọ́ àtànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí á lọ sọ́dọ̀ ìyá wa Kabira Káfídípẹ̀. Kí ni àwọn challenges, àwọn ìṣòro wo làwọn obìnrin máa ń kojú nínú Ramadan? What are the challenges our women face during Ramadan? Inshallah. Bismillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آمين. الحمد لله رب العالمين الحمد لله على كل حال والصلاة والسلام على نبينا Muhammad sallallahu alayhi wa sallam. I greet you all. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, pàápàá jùlọ àwa obìnrin àti àwọn uncles àtàwọn bàbá wa tán bá wà pẹ̀lú wa. I don't know if it's all female program, but I want to assume I've been seeing names of females here and there, so ó fẹ́ jẹ́ pé àwọn ìyá wa náà ni wọ́n pọ̀ jù ń bí. Àwọn ìṣòro wo ni ó wà fún àwọn obìnrin? Ìṣòro tí mo lè sọ pé ó wà fún àwọn obìnrin, the challenges that women face, especially during the month of Ramadan, in the kitchen and in their homes generally, òun náà ni pé they have to battle, for the stability. Okay. Èwo lẹni ká má sọ púpọ̀ nù ẹ̀. Ìbò ni. Yàtọ̀. Yeah. So wọ́n máa àwọn gbogbo ládá tó wà nínú oṣù àwẹ̀ Ramadan. Lórí àmọ́ pé oṣù àpọ́nlé ni oṣù tọ́lọ́run dìídì dá fún àwọn ẹ̀dá láti lè tún fi túbọ̀ tọrọ dáadáa lọ́dọ̀ òun Ọlọ́run ni. Ó fẹ́ jẹ́ inú oṣù Ramadan náà ni àwọn ẹ̀dá la máa ń ráyè ṣe pẹpẹ fúrú tó bẹ́ẹ̀ gẹ́ ju gbogbo oṣù tó kù lọ láti lè tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run Ọba. So ibi táwọn bàbá wa àti gbogbo àwọn aráalé yòókù táwọn bá ti ń ṣe tìláwà tí oníkálukú ń du bó ṣàṣe máa rí scale ẹ̀ tó máa fi build ẹ̀ dáadáa. Àwọn ìyá wa àwọn ọmọ need láti strike balance bí mọ́mì wa ṣe sọ lákọ̀ọ́kọ́. Báwo ni kí la fẹ́ jẹ ní sahur?
ní sàárì, kí la fẹ́ jẹ ní iftar. Àwọn nǹkan táwọn máa kọ́kọ́ máa rò ó bẹ̀rẹ̀ láti oúnjẹ báwo ni máa ń sọ nutritional stability, like báwo la ṣe fẹ́ ṣe tó ní jẹ́ ojú nǹkan kan náà láti àwọn máa jẹ ṣáṣáṣá. Ọlọ́run kó ṣe ìdẹ̀rùn fún gbogbo wa, ká má ní dààmú, kọ́lọ́run fi kó fún wa ní rísíkì tó pọ̀, tó gbogbo nǹkan tá a bá fẹ́ jẹ ká lè máa rí jẹ. Àwọn tó kù dẹ̀ fún náà ká tó kọ́lọ́run ṣe ìdẹ̀rùn fún wọn kí gbogbo wa ká lè bá ní Ramadan tó ládùn dáadáa. Yeah, so àwọn ìṣòro tèmi rí tó wà ńbẹ̀ náà ni báwo lobìnrin bó ṣe fẹ́ ráyè ṣe ètò sísin Ọlọ́run nígbà tó jẹ́ pé oṣù ká sin Ọlọ́run jùlọ náà ni a wà níbi tarawih, tahajjud, recitation of Quran. I mean, but in all of this, báwo máa ń sọ mi mọ̀ bí aṣa tí máa mọ̀ ṣé mo lè máa mọ̀ràn mọ́ náà àbí kí n kọ àwọn ìṣòro yẹn náà lè ní tèmi. Gbogbo ọdẹ bá ní kẹ́ mú mọ́. Okay, mashallah. So níbi ibẹ̀ ibi tí èmi ti rí pé even though pa ń pè ní ìṣòro, ó fẹ́ jẹ́ in fact ó fẹ́ jẹ́ ìkẹ́ ló fẹ́, in fact ìṣe ó fẹ́ jẹ́ ìkẹ́ ni fún àwa obìnrin. Ṣé àwọn obìnrin tó jẹ́ wípé Ọlọ́run yọ̀ǹda débi pé tó bá wùn ẹ̀gọ́ lè má lọ sí masjid kó sọ pé ó fẹ́ kírun. In fact, the best place for a woman to pray is in the corner of your room or your yard, or I don't know. I mean, ẹ̀yin àfáà wa, ẹ má bínú, but I think I've always come across that. So Ọlọ́run fẹ́ràn wa gan, kò tiẹ̀ fẹ́ wá fún wàhálà rárá. So in the home front, àwa Ọlọ́run fi ṣe olórí ń bẹ̀. Èèyàn dẹ̀ kí ń bẹ̀rù nídìí nǹkan ẹ̀, èèyàn kì í sọ pé nídìí nǹkan mi ò tó sí. Ọlọ́run tó gbé fún wa, ọtí náà ò ní gbé bùkátà ta ju ẹ̀mí wa lọ fún wa. Ó ní òun ò make ẹ̀sìn, òun ò fi ṣe ìnira fún àwa obìnrin. Ó ní òun ṣe everything ní ìrọ̀rùn. Tó bá tẹ̀ wá fẹ́ dàbí ìnira, ó ní pé ní gbogbo àti o bá ṣe ń rò pé ó ti ń bọ́ síra, tá bá máa wò at the end of the day, even before kó tẹ̀ tó máa complain ni pé kí ló dẹ̀ wá lè wá rí pé ìrọ̀rùn ló máa tún bá jáde ń bẹ̀, torí Ọlọ́run ṣe ìlérí Ọlọ́run ò dẹ̀ kì í yẹ̀. So ẹ jẹ́ ká gba àmọ̀ràn mọ́mì wa ń pé gbogbo ohun tá a bá ń ṣe tó ń fẹ́ dàbí ìdíwọ́ nípa pé a fẹ́ sin lọ́ọ̀ ni àbí ṣé Quran ni, a máa mú díẹ̀díẹ̀ nítorí níbi pa fẹ́ bọ́ ara lé náà, àwa fúnra wa náà tírẹ́ẹ̀nì ni, oníkálukú ló ń wọkọ̀. Àwọn kan ti di ẹrù báàgì wọn, àwọn kan ti lọ síwájú. Ìwọ náà, whether you like it or not, bó ṣe lè wùn kẹ́rẹ̀ tó, ìwọ náà fẹ́ wọnú ọkọ̀ yẹn, kò gbọdọ̀ já ẹnikẹ́ni sílẹ̀. So nídìí èyí, àìmọye àwọn Quranic recitation app, àìmọye rédíò tí alágbèéká tí a ní ta lè download the Quran sórí ẹ̀. Ẹni tó bá ṣì ń gbìyànjú kó gba ustaz, bó jẹ́ 30 minutes, wọ́n lè kọ́ wọn pé okay, mo dedicate 30 minutes yìí o, máa tiẹ̀ fi kẹ́kọ̀ọ́ al-Quran. Wọ́n lè ṣe online, wọ́n lè ṣe ní direct. What's it called again? Tarawih is very important. Ara àwọn nǹkan tá a lè fi tọrọ dáadáa lọ́wọ́ náà ni, because sunnah Ànábì wa Muhammad sallam ni. So ká endeavour pé no matter what, maximize time wa pé okay o, aago mẹ́fà after Nigeria time lèmi fi ń kà, ẹ má bínú o. Oya aago tí salatu fajiri bá jẹ́, mo máa ti jẹ iftar, sahur, tí mo ṣe azkar yẹn gangan ni mò ń wá látara, alhamdulillah. Azkar, in fact, ó lè ṣí ọ̀nà púpọ̀, ó lè fẹ́ cover up. Tó bá ń ṣe azkar dẹ̀ easy gan, ó mọ gbogbo ẹ̀ gan, ibi tó wà nínú kitchen tẹ́ ṣe subhanallah alhamdulillah la ilaha illallah allahu akbar la hawla wala quwwata illa billah subhanallah walhamdulillah, tó tún máa make cooking
every other thing tá a fẹ́ ṣe tó máa jẹ́ kó bọ́ sí rọrùn. Subhanallahi wa bihamdi adada khalqi wa rida nafsi wa zinatu arshi wa midada kalimati. A lot of this. Subhanallahi wa bihamdi subhanallahi lazim. Ó ní wait débi wípé tí wọ́n bá lè ṣe 100 lójúmọ́ kan, ó dàbí odindi ocean ẹ̀ṣẹ̀ èèyàn tó Ọlọ́run máa fi wipe away fún yàn. Then máa ṣe la ilaha illallah wa la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Tash 100 ẹ̀ náà. So tí wọ́n bá lè break ẹ̀ 50 láàárọ̀ lẹ́yìn tẹ́ bá ké fájírì tán kórun tó mú yín lọ, 50 lọ́sàn lẹ́yìn tẹ́ bá break tán kórun tó ẹ̀kẹ́ tó lọ sùn. You know, that's a very great one. And no matter what, ìwọ̀nba tó bá lè ṣe tàràwí ẹ̀ pé based on the fact that oh my God, I need to stretch my isha. Tó bá fẹ́ stretch isha ẹ̀ kí tàràwí yìí. Ẹ má rí bí ìnira, because once you have determination, like mommy said earlier, it comes easy. It becomes very, very easy. But when it's difficult is when you intend for it. Like if yourself has accepted that it's difficult, that is when you find it difficult. But it means ìgbà tó bá ti wò pé àtò Ọlọ́run ló kádàrá báyìí pé ìyálé ni mí, obìnrin ilé ni mí, duties mi lélẹ̀. Ohun tó mọ̀ mí bẹ́ẹ̀, ó ti mọ̀ pé bí màá ṣe wà nìyẹn ló ṣe create mi bẹ́ẹ̀. So these are the duties these are my duties. Tó jẹ́ pé tí bá dẹ̀ ń ṣe náà, tí mo fi múnú ọkọ dùn, tí mo fi ṣe ìkẹ́ àwọn ọmọ, ó tún máa jẹ́ more benefit fún mi látọ̀dọ̀ Ọlọ́run ọba. So being like ta'ala, let us endeavor to approach all these things, and I pray that Almighty Allah will accept it from us all as an act of ibadah. Ameen. Alhamdulillah Rabbil Alameen. Thank you very much for that beautiful explanation about the challenges that women face during Ramadan, inshallah. And you made us understand that it's not challenges, it's Rahman, it's blessing on us, because that is what Allah Almighty enjoyed our women to do, inshallah. Inú wa dùn pé ẹ sọ pé kì í ṣe wàhálà, kò ń ṣe ìnira, ìkẹ́ ló tún jẹ́ fún àwọn ẹ̀yà wa, double reward ló tún jẹ́ fún wọn. Kí Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, a lọ sọ́dọ̀ ìyá wa Rashida, inshallah bi qudratillah. Eléyìí wọ́n ní, is it okay or possible for men to assist their wife in Ramadan? And báwo la ṣe lè ṣe léyìí? How can it be done? Ṣé a lè ran àwọn ìyàwó wa lọ́wọ́ during Ramadan? And báwo làwọn ọkùnrin, báwo la ṣe lè ṣe? Àwọn ọkùnrin pọ̀ lórí ètò, àwọn obìnrin náà pọ̀ lórí ètò, báwo la ṣe lè ṣe? Bismillah. Gbọ́yìn o. Bismillah, mo ti wọ́n mú tí yín, bismillah. Okay. Alhamdulillah Rabbil Alameen. Wassalatu wassalam ala nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi ajma'in. Qala rabbi shrah li sadri wa yassir li amri wa uhlul 'uqdatan min lisani yafqahu qawli. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka anta alimun hakim. Alhamdulillah. From me, I'll say Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh to my dear sisters in the home and our listeners. Your Imam Nasile. We give glory to Almighty Allah for another edition of this program. It is not by our power, it is never by our might, it is by the grace of God. Àánú Ọlọ́run ọ̀nà lárígbà, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa ní fi eléyìí ṣe àṣemọ fún gbogbo wa. And we pray that everything that we'll be discussing and that we'll continue to discuss will be beneficial to every one of us here on earth and in the hereafter. Bijai la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. So the question, if I'm not mistaken, is it okay for a man to assist his wife during Ramadan? No. This is a very good question.
it is very, very okay. Very, very. If there's another word to qualify that okay, I will use it several times. So it's very much okay for a man to assist the woman. Uh, First and foremost, I would like us to know that we are no longer in that era of men are the breadwinners of a home. The women now are contributing their quotas. The women are in the working force now. They are not to be saddled with household chore alone. Wọn ò kí ń ṣe onílé nìkan mọ́. So àwọn náà, àwọn obìnrin wa a ti ń ṣiṣẹ́, a dẹ̀ ti ń ran àwọn ọkọ wa lọ́wọ́, a ti ń bá wọn san bills, a ṣáà ti ń contribute in one way or the other to the sustenance of the home. So the men are not the only one shouldering the responsibility any longer. So to this fact, it is very, very important, and it's very, very okay for men to assist the woman. Alakoko, the woman, as my sister Kabira said, it's saddled between, maintaining the home and doing dawa. Ó ti wà láàrin pé a fẹ́ ṣiṣẹ́ olóore, a dẹ̀ tún fẹ́ wo bí ilé ṣe máa rí. Alhamdulillah, nínú kitchen wa náà àti àwọn iṣẹ́ olóore tá à ń ṣe yẹn náà, ìkẹ́ Ọlọ́run náà ni. And it's Allah that is giving us the wherewithal to be able to do it, the strength, the money, and everything to require láti fi máa ṣe. But one thing I would like us to know is that even in the world market, àwọn obìnrin, wọ́n sọ pé the women market is about $1 trillion, and that in many of the Muslim world university, àwọn obìnrin ló pọ̀ jù nínú ẹ̀. So it won't augur well to saddle the woman with the household chores all alone. So the men should be able to assist, and especially in the month of Ramadan. I got to know that the word Ramadan came from 3 Arabic alphabet: Ra, Mim, and Dal. So which means àwọn onímọ̀ wà nínú ilé, if I am mistaken, which means that like a burning fire, like a scorching heat. So it's likened to a person that, when you are fasting, you are already being inflamed with the heat of hunger. And then now you have to, you as a woman have to cover that, so to say, uh, um, put a face like everything is fine, so that gbogbo àwọn tẹ́bí ń pa náà tẹ́jọ wà nínú ilé, wàá lè care fún wọn. So in a way, the men should be able to assist, because gbogbo yín náà ni ẹjọ́ ń gbààwẹ̀ yẹn, gbogbo yín náà dẹ̀ ni Ọlọ́run fi rọ̀ Ọlọ́run, ká má sọ pé ó rí bákan. So in any little way that you can help, even if it's loading the laundry machine, if it's, preparing the food, bóyá kó tó jí ni, bóyá ẹ gbómi léná kómi máa hó sílẹ̀, and by the time tó bá dìde, she will be able to use that water to make tea for you or something like that. Or even watching over the children while she is in the kitchen cooking or doing some other things. So ara help náà ni, bó ṣe lè wù kí kó kéré tó, ara help ni. And another thing that I would want our men to reflect upon on daily basis, and especially in the month of Ramadan. We said Ramadan is like a scorching fire, like a burning fire, like something ablaze. So already we are inflamed, by the heat of hunger. And I don't think any man will want to have a feel, you're having that feeling of the heat from you fasting. And I don't think any man wants to have that feeling of hellfire, as a punishment for not assisting, because Ọlọ́run bá gan sọ pé ká ran ara wa lọ́wọ́, pé ẹ̀sìn náà ni, so that we don't saddle
èèyàn kan pẹ̀lú gbogbo responsibility kan. So we should be our brother's keeper. Ó sọ pé aṣọ̀bùra lájọ jẹ́ fún ara wa, kò kí ń ṣe níbẹ̀ yẹn nìkan náà ni, níbi gbogbo help oríṣiríṣi náà ó pẹ̀lú. So it's a time for reflection, it's a time for rethink and see the best way that you can do to help your wife. So you do your own share, your own fair share in the home, so you don't saddle the woman with all the responsibility of a home. Compare, the fact that she is fasting as well, and she still has to, look at some other things. Kọ́lọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́, kó jẹ́ kó easy fún wa jù báyìí lọ. Alhamdulillah, that was a very beautiful submission. Kí Ọlọ́run bá wa wà pẹ̀lú yín, inshallah. Àwọn ọkùnrin ti gbọ́ sí pé àjọ ń gbàwẹ̀ náà ni. Bí ẹ bá ṣe ń ro ẹ̀bà, ká náà máa gbé ọbẹ̀ léná. Kó tó di pé àwa lọ yan náfìlà. Ìta àmọ̀tẹ́tẹ́lẹ̀ àti ìmọ̀ọ́sìn Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Àkànní máa jókòó káwọn náà máa gbọ́ tẹ̀fsírì àbí ká máa wo tẹlifíṣàn. Àwọn náà gbọ́dọ̀ bá a dá sí i torí pé kí ni àjọ ń san bíìlì náà ni. Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí sọ yẹn náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A lọ sọ́dọ̀ ìyá wa Fọdílà insha Allah wípé àwọn ìyá wa yìí, if a man assists them, tàbá wa ràn wọ́n lọ́wọ́, how best can the woman respond to the gesture? Kọ́mọ̀ wá sọ di pé àjọ ń ṣe ni, a sì ń ràn wọ́n lọ́wọ́, báwo ni wọ́n ṣe máa respond to the gesture yẹn insha Allah. Bismillah. Alhamdulillah Rabbil Alamin. Ṣé ń gbọ́ mi? Naam. Mashallah. Lálákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí tí màmú sọ pé ẹ ti gbọ́ sí ẹ̀yin ọkùnrin, kẹ́ máa ṣègbìyànjú àti ran àwọn obìnrin yín lọ́wọ́. Kọ́lọ́run kó bá wa lékún kàrámọ̀ ìyá wa Akéwúṣọlá. Ṣùgbọ́n èyí tí àfikún tí ẹ fi kún, ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè, ẹjọ́ ń san bíìlì abẹ́rọ̀ lọ́hùn. Abẹ́rọ̀ lọ́hùn. Ẹ wá gbé sórí pé ẹjọ́ ń san bíìlì. Therefore so therefore ẹ gbọ́dọ̀ jọ pín ni. Báwo ni Islam ṣe gbé wa débẹ̀ yẹn? Báwo la ṣe bára wa ń bẹ̀? Ẹ ti gbàgbé Nana Khadija radiyallahu anha. Ó wà nú àwọn lọ́lá gbòòrò Mẹ́kà. Bó ti ló buwaya tó lókìkí, tó sì jẹ́ gbajúgbajà oníṣòwò, a great business tycoon. Tí Ọlọ́run wá nínú kádàrá ẹ̀ tó wá darí oníṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam kó wà lára àwọn òṣìṣẹ́ ẹ̀ tó wá ń ka méní méjì lásìkò ìgbà tó ń ṣe ńlá sallam darapọ̀ mọ́ ètò ọrọ̀ ajé ẹ̀. Ó ń gbòòrò sí, ó ní èrè sí. Ó rí wípé gbogbo ohun tí Lámọrin yìí ṣe ló ń ṣe accountability ẹ̀ tí ó sì ju iye tó expect lọ. Nana Khadija radiyallahu anha, ó wá wò ó láìmọye ìgbà, láìmọye oṣù, láìmọye àsìkò tó ti ń try láti wòye ohun tó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé òun lásìkò ìgbà tó ń ṣe ńlá sàsálàmù darapọ̀ mọ́ òun. Ó wá àwọ́ọ̀dù gbogbo ohun tó ní, ó gbé sí gìgìrí sí ọkọ rẹ̀ nígbà tí ó mèkì tí ìjábù wàkọ̀bù ti wọlé. Kò wá tì torí wípé bíìlì lẹ ṣe gbé mi, ibi tí mò ń lọ kọ́ ni ẹ̀yin lẹ gbé bíìlì síwájú mi o. National Assembly bíìlì ni o, bíìlì lẹ gbé wá o. Àfikọ́ náà kó wá mi ṣe dáadáa fún ẹ̀yin aráàlú òkèèrè yìí o, ẹ̀yin ará diaspora yìí o. Àfikọ́ náà kó ṣe dáadáa fún yìí o. Sallallahu alayhi wa sallam.
ó wá gbé sí abẹ́ gìgìrí sí oníṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó bá ti wá nídìí nǹkan Nana Khadija á ṣẹ̀ṣẹ̀ lọ béèrè á ṣẹ̀ṣẹ̀ lọ gba yọ̀ǹda. Ànábì wa Muhammad òun ló sọ pé ìbáṣepẹ́ nìkan wà láti jọ́sìn fún ẹnìkan lẹ́yìn Allah ọkọ ló máa jẹ́. Obìnrin tó mọ rírì ọkọ ló ń sọ pé ohun tó wọkọ lọ́kàn lòun ó sì fún. Ìwà tí kò bá wúlò máa ya jìnnà sí irú wọn ló lè gbádùn ọkọ wọn kalẹ̀. Bill sallallahu alaihi wasallam. Now, àríkà àrígbọ́ lọ́dọ̀ ẹ̀yin onímímọ̀ wípé ó ń ṣe ńlá sallallahu alaihi wasallam bí disparity age ṣe jẹ́ fámíà láàrin òun àti Nana Aisha. Àwọn school of thought kan sọ pé 7 years ni, àwọn school of thought kan sọ pé 9 years ni, àwọn school of thought kan sọ pé 13 years ni lásìkò gbà tí wọ́n jọ pẹ̀lú bí disparity ṣe tó. Ó ń ṣe ńlá sallallahu alaihi wasallam ṣì máa ń gbìyànjú, ó sì máa ń assist Nana Aisha nínú ilé. Táwa ní ìwọ ọkùnrin tó máa wá dé tó máa wá tú táì wá nọ̀sẹ̀ sí orí sọ́fà bí àrágbá yamuyamu wá nọ̀sẹ̀ wá máa and then what is ọjà yóò ti jiná ẹ try ẹ assist wa báwọn ìyá wa ṣe sọ ẹ assist wa ẹ ṣe gbìyànjú ẹ ràn wá lọ́wọ́ because it takes two to tango. It takes two to tango. Looking at the home front alone, just like my sister Raparigongo said that the men are the head in the home and the women are the neck. Without the neck, the head cannot move. She told us without the neck, the head cannot move. So we are very important in the home. The fact that we are the receiving end does not mean that you should not assist us. That is what our mother was telling us. Wàràwọ̀ obìnrin Allah ó bá ti wá di pé Ọlọ́run ọba àlékè ọlá ó wá yàn fún wa ní ìhà ara wa. Gbogbo obìnrin gbogbo òbí ló máa sọ wípé ọjà tí ọmọ wọn obìnrin yóò bá rà kó jẹ́ ẹni tí wọ́n yọ kúrò níbi afọ́nrán ìhà níbi ríìbù ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ọkùnrin ò ní ríre àbọ̀ fobìnrin nítorí pé gbogbo ibikíbi tí Ọlọ́run ti mention ọkùnrin àtobìnrin nínú Al-Qur'an kò sọ pé kan àbọ̀ fún kan. Responsibility ló yà yàtọ̀. Walikọ̀nìtínà walikọ̀nìtọ́t wasọ̀dìkínà wasọ̀bìrínà wasọ̀bìrát. Gbogbo ibi tó ti mention masculine ló mention feminine. Ẹ assist wa, ẹ calm down fún wa, ẹ ràn wá lọ́wọ́. Òun làwọn ìyá wa ń sọ fún wa pé ẹ ràn wá lọ́wọ́ nínú especially nínú Ramadan. Kí ládé yìí náà kó tún lè légbà kan sí. Tó bá wá légbà kan sí káwọn obìnrin náà má wá yá ayọ̀ pọ̀rọ̀. Ká má yá ayọ̀ pọ̀rọ̀, ká má fa ayọ̀ fọ̀. Ká rántí wípé gbogbo ìdárunmọ́jú tá bá dárunmọ́jú nínú Ramadan ládàánífà. Gbogbo tí a bá sè especially tí ọ̀bẹ bá gé wa lọ́wọ́ bonanza lágbà o. Mi ní kẹ́ ti torí ẹ̀ lọ fọ̀bẹ géra yín lọ́wọ́ yìí pẹ̀lú gba bonanza ẹ má fọ̀bẹ géra yín lọ tẹ́ bá ṣèṣì ẹ gbà mọ́ bonanza ni o. Àbí tí omi gbóná bá dàjọ yín lọ́wọ́ bí tẹ́ ti sáré ṣe iftar bonanza lékun bonanza fún inú Ramadan ni o. Kò wá ṣe pé torí pé a wá rí wípé àwọn dádì náà wá ràn wá lọ́wọ́ àwa fẹ́ wá mẹ́hẹ̀ tá bá ti mẹ́hẹ̀ ládàá wa ló mẹ́hẹ̀ lójú wa lọ yẹn o ó ń lọ nìyẹn o ládàá yẹn ló ń lọ ló mẹ́hẹ̀ lójú wa lọ yẹn. Ẹ jẹ́ ká rẹra wá ńlẹ̀ fún wọn nítorí tó bá ṣe assist wa ká má wá take care for granted. Yọtìjà kí lẹ ṣe indomie irú wo lẹ ṣe rárá. Ẹ jẹ́ ká appreciate wọn. Ẹ bá jọ máa jẹ́ kó máa rí pé ìyọjá kiri ṣé ìyọjá kiri ìyá alágbèjà ìbẹ́yìn lẹ ṣe shukran jezil Ọlọ́run túbọ̀ bá mi lékún kàrámọ̀ yín ẹ pẹ́ fún wa ẹ kó wa jẹ̀pẹ́ ẹ tún fàdúrà ràn wọ́n lọ́wọ́ ẹ ṣàdúrà fún wọn ní sọ pé
kí lẹ wá ṣe lẹ́ni tí yọ wá já tó kí ló dé tẹ́ kó ṣe pọ̀ tó yìí ṣeṣẹ́ wọn ni iṣẹ́ wọn kọ́ ṣùgbọ́n wọ́n ń wo àánú Ọlọ́run lára wa wípé ohun tó ń pè lóbìnrin gangan fúnra rẹ̀ ohun tí ò pé ni so báwo ni wọn ò ṣe ní assist ohun tí ò pé èèyàn ó need assistance ohun tán yọ láti ìhà báwo ló ṣe fẹ́ pé kó pé so wọ́n ti wá ń sin lọ́run lára wa káwa náà wá rẹra wá ńlẹ̀ bóbìnrin ṣe gbọ́dọ̀ ṣe nìyẹn jẹ́ ká rẹra wá ńlẹ̀ ká má nag that's another one ẹ má jẹ́ nag sí ẹni tí ó ń ràn wá lọ́wọ́ ẹ má jẹ́ take ẹni tó ń ràn wá lọ́wọ́ for granted ẹ wá jẹ́ ká máa ṣàdúrà fún wọn lóòrèkóòrè tó bá ti wá tún ràn wá lọ́wọ́ yẹn káwa náà rántí wípé ìgbà tí wọ́n ràn wá lọ́wọ́ yẹn wọ́n lókè jẹ́ máa bẹ́ẹ̀ ṣe lè wọ lọ sáré lọ ṣàlùwàlá kò yan náfìlà kò má àti torí ẹ̀ kó wá nà sórí bẹ́ẹ̀dì ìgbé tẹ́ bá ṣe tán ẹ jí mi the next ni kó lọ gbóúnjẹ kó lọ jẹ ó dẹ̀ sọ pé ó fẹ́ maximize benefit it's not done on the platter of gold fa rárá it's not on the platter of gold ẹ tètè sísá mi sọ lẹ́ẹ̀kan pa wọn ti la àwọn rédíò kínní wípé ẹ ti ẹ̀ ráyè láti jókòó sí Quran òyìnbó ti sáyé dẹ̀rọ̀ ẹ máa gbọ́ ní ẹ máa play ẹ máa gbọ́ ẹ máa bá lọ ẹ máa ṣe díkìrì ẹ lọ yan náfìlà ẹ dẹ̀ ní wo àwọn bàbá wa lójú ẹ ní take wọn for granted ẹ dẹ̀ ní nag ẹ wá ní study competition lé pé ẹ tẹ́mi bá dáná lẹ́nìí kí wọ́n dáná lọ́la ẹ jọ ṣe ìyálé tìyàwó ẹ jọ ṣe tìyálé tìyàwó ẹ lè sọkọ yín di ìyálé tìyàwó pé èmi mo dáná láàárọ̀ wọ́n lọ dáná lọ́sàn-án rárá it's a privilege tábà tí wàá rọ́kùnrin tó ṣe wá láàánú àfi ká dúpẹ́ àfi ká indulge wọn àfi ká appreciate wọn àfi ká pray fún wọn àfi ká worship wọn láì sọ wọn dọlọ́hun worshiping is just to accord them maximum respect and when you will continue to do that it will synergize the relationship and the presence of Allah Azza wa Jalla will continue to be in that household and at the same time it will continue to be smooth in that home and Ramadan will be good for it and the children will also be emulating because they are actually watching you guys. May Allah Azza wa Jalla continue to make it easy for us and keep our homes for us, inshallah. Àmín. Kí tó kú lọ́dọ̀ yín, kí n tó lọ sọ́dọ̀ ìyá wa Akéwúṣọlá, inshallah. Báwo lobìnrin tí nínú Ramadan tí wọ́n wá ní help ọkọ, tí yẹ pé àwọn náà ni ó ṣe gbogbo ẹ̀ pé ọkọ bẹ́ẹ̀ kí ni attitude wọn? Ṣé ọkùnrin yes, àwọn ní dààmú, àwọn obìnrin tí wọ́n ní help, wọ́n ní bá ṣe rìn la ṣe ń sọ̀kù ẹ̀ ọjà tọ́lọ́run bá ti tà fún oníkálukú kó gbà á ni o bí àwọn ìyá wa wọn ní alikari àtù ọjà tọ́lọ́run bá tà fún oníkálukú kó gba ọjà yẹn ni o torí pé kí ni ọwọ́ yìí ṣe ti rí pé kò papọ̀ ni o torí pọ̀ rẹ́ mi ó sọ fún mi lánàá wípé ìgbà tá a dé ọ́fíìsì pé ọkọ mi ti jó ti bá mi ṣe nǹkan wo mi lè para ìwọ náà wá délé ló bá lọ gbéjà wá ilé ẹ ń gbóná lọ nìyẹn o ìdílé Islam ló ń ṣèkì lọ yẹn o ọjà tọ́lọ́ ń tà fún wo papọ̀ mọ́ tọ́lọ́ ń tà fún wọn ìgbà tó ti rí wípé ẹlòmíì ò lè stand the kitchen ọkùnrin mi ò lè ṣe kò lè ṣe ni ó da síbòmíì nígbà tó ti da síbòmíì tó ti rí pé kò lè stand the kitchen gbà fún Satia. It is not for you to be a time manager, extraordinary. You are a good time manager in your home before. But in the month of Ramadan, time management is on your number one list. You, as much as possible, avoid to the barest minimum social media in the month of Ramadan because it will steal your time. And it will make you not achieve your goals before the commencement of Ramadan that you set for yourself. So if you don't have a help in your home in Ramadan, you have to itemize what you will do per day. What time do you go to work?
what time do you come back from work? Then you have a timetable. If it is a whole grain, if it is lean protein, if it is fruits, if it is sandwich, if it is vegetable, whatever you want to take, you have a stipulated timetable that you will paste in your kitchen, that psychologically you're already preparing ahead of time. If it is weekend basis that you get stuff from the stores, you stock your freezer so that you not be running helter-skelter, you not get yourself in a tight corner. If it is on the weekend basis that you cook in bulk, you cook en masse, and you distribute in different containers and put in the refrigerator, because your schedule, because as a career, you are also a career woman, your schedule during the course of the week is so tight. And at the same time, you want to maximize the gains in Ramadan. Do you not want to tell Allah Azza wa Jalla that the husband that you have given to me is not the type that help? Are you telling Allah that Allah loses the sight of knowing him before Allah put the two of you together? No. Allah is all-knowing. Neither sleeps nor slumber overtakes him. Allah. Quran 2 verse 255. Yeah, Allah knows it. But it is now for you to not take up your responsibility. And now within the ample of the opportunity you're given, we can call ní weekend, nínú òpin ọ̀sẹ̀, bá ṣe a máa ṣe wàá bó ṣe máa ṣe jẹyẹ in bulk ni, wàá dẹ̀ pín. Tó bá ti pín sínú ibi tẹ́ ṣe sí, tó bá jẹ́ wípé nídàájí, tó bá ẹlòmíì lè ní ọkọ tó jẹ́ pé òkèlè ni, àjìyàn ṣáà ni, àjìyàn ni. Wọ́n lọ́wọ́ bó ṣe máa dìde tó máa ṣe yán tó máa jí, because ó máa jiyàn yẹn ni. Yán tó fẹ́lẹ́. Wàá tó fẹ́lẹ́ bí etí. So gbogbo ọbẹ̀ gbogbo tẹ́ máa lò ti wà ńlẹ̀, ẹ máa microwave ẹ̀ ní ibi táyé bá wa dé nìyẹn. But wọ́n á jiyàn ṣáà ni, ìyẹn ló tètè máa di ló máa ṣe. Ìyẹn ò dẹ̀ ní take time for you to maximize it. Kò ní gba iná fìlà bó ṣe méjì lọ́wọ́ ẹ. Tó bá rí kankan ṣe é sìgìfàr. Àwọn alájà wa ti sọ pé o lè máa dáná kó máa ṣe òyìnbó sáyédẹ̀rọ̀ gbogbo ẹ̀lẹ́ wọn máa gbọ́. Ìṣe ẹlòmíì wọn máa dáná wọn máa kọ́. Kò bá mọ̀ lápá gẹ̀gẹ̀gẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níbo ló ń rápálá sí nínú Ramadan? Ó tún rápálá Allah. Ẹ máa bá ń bá wọn ní rápálá yìí sọ̀rọ̀ nínú Ramadan. Allah. Ẹ má rápálá nínú Ramadan ni o. Ẹ má rápálá nínú Ramadan ni o. Dẹ̀nà yín tẹ́nu yín máa ń rap, tẹ́ máa rap. Àwọn náà sẹ́wìn, àwọn náà mẹ́sẹ̀. Nínú Ramadan, yín kò lè sẹ́wìn. No, you don't do that. Nínú Ramadan. Níbo lẹ fi subhanaka rabbil izzati amma yasifuna lisifati atamallahu jalalahu Allahu jalla jalaluhu. Ọbọlúwa hasibunallahu wa ni'mal wakil wa ni'mal mawla wa ni'man nasiru la ilaha illallahu hayyul qayyum. La dalijalali walidi. Ọ̀sán wálé kan subhanallah walhamdulillah astaghfirullah Allahu akbar la ilaha illallah. Kí lẹ wá ń rápálá? Ẹlòmíì àgbé earpiece sí, àwọn ṣe yó. Kí lẹ ń ṣe? Sallallahu alayhi wa sallam. Nínú Ramadan, mẹ́wàá àkọ́kọ́ ti lọ. Tó bá wà nínú àwọn tó jẹ́ pé tó bá ti jẹ sàn, tó bá ti jí tán wà gbé kiri sí àwọn ṣe yó, àwọn gẹ́lẹ́, mẹ́wàá àkọ́kọ́ ti gbẹ̀gbẹ́ ẹ lọ. Kó tó tún rí ó dọdún tó ń bọ̀. Ta ló wá mọ̀? Bóyá òun ó di, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà. Bóyá kò change style yẹn. Ọba Alékí Ọlá kó túbọ̀ ṣe rọrùn fún gbogbo obìnrin tí wọ́n ń ṣe firaka láti dílé wọn mú, láti maximize profit wọn nínú Ramadan. Torí profit pọ̀ tẹ́ máa kó nínú Ramadan.
especially kẹbẹ̀kẹ́ máa sóúnjẹ fáwọn èèyàn ẹ máa sóúnjẹ fáwọn èèyàn tó bá jẹ́ inú tó bá yẹ pé mọ́ṣáláṣí wà nítòsí ilé yín ẹ lọ ra fruit lóríṣiríṣi kẹ wá garnish ẹ ra brass ẹ náwó fọ́lọ́hun àlùjọ náà ń ṣe ohun téèyàn máa gbà kọ́lọ́hun kó fún wa lówó tá a máa fi ṣe Islam kọ́lọ́hun kó jọ kó daṣọ àṣírí bò wá ẹ ra dish kẹ wá máa bẹ́ lóríṣiríṣi kẹ wá garnish ẹ bíi fruit salad ẹ gbé lọ sí mọ́ṣáláṣí kẹ refrigerate ẹ tó bá ti di ìrọ̀lẹ́ ẹni kó máa gbé lọ sí mọ́ṣáláṣí ẹni kó máa gbé lọ sí bó jẹ́ mọ́ṣáláṣí 3 4 ló wà nítòsí yín ẹni kó máa gbé lọ kó ṣàgbé síbẹ̀ àsìkò ìṣínú àwọn èèyàn má lọ dúró tí àwọn èèyàn á ṣínú fọ́lọ́run wọ́n á ṣínú inú wọn á dùn bínú wọn ṣe ń dùn ẹ̀yin maximize ni ó ń bọ̀ wá sọ́dọ̀ yín ni Ọlọ́run á túbọ̀ ṣe rọrùn fún wa. Alhamdulillah ẹ ṣé púpọ̀ wọ́n ní kí a máa kọ jásíkànjá gbé ká máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣà kúdà púpọ̀. A lọ sí ọ̀dọ̀ Hajiya Tẹ̀kíra Kàfídípẹ̀. As a celebrity, we are a celebrity and we know some celebrity have some challenges that encounter in the home. And we want you to give advice how to handle the challenges. Pàápàá nínú Ramadan, báwọn celebrity kan tó jẹ́ pé ó mú wọn kàn ṣe kìnnà ni. Báwo la ti wá fẹ́ ṣe gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ìyàwó tó tún láti mú iṣẹ́ ní ọ̀kúnkúndùn. Kẹfì ara tí kẹfì ṣe example báwo lẹ ṣe lè ṣe àti àwọn tó kù tí wọ́n jẹ́ celebrity inshallah kí làwọn challenges dem face báwo lẹ ṣe lè múlé dúró báwo ló ṣe ká ṣiṣẹ́ inshallah bismillah. So a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. Celebrity kí ló ń jẹ́ celebrity ẹni tí Ọlọ́run kádàrá kí ó wà ní gbangba ayé níbi yálà nǹkan tó ń ṣe ìwádìí níbi ìwé ìròyìn ní eré drama eré orí ìtàgé bírò ẹ̀yin bàbá wa gan náà celebrity ní irú àwọn mọ́mì wa celebrity ní ibi tí ààyè àti ọ̀nà tó ní kálukú gbà tó fi dẹni ẹni mímọ̀ òun náà ni ó kàn yàtọ̀ síra. So ohun tèmi fẹ́ sọ nípa ìyẹn náà ni wípé lákọ̀ọ́kọ́ mo sọ bóyá níbí náà nílé ni àbí mo ṣá mọ̀ pé bí mo ṣe ń tẹnu mọ́ Almighty Allah ó ní pé ẹ̀sìn wa òun ò dá ẹ̀sìn Islam yìí láti fi ní wa lára. So níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ti kádàrá pé òun ò dá Islam láti fi ní ẹnikẹ́ni lára tó jẹ́ wípé ní gbogbo ìgbà tá a bá tẹ̀lé ìlànà tí Rasulullah sallam tó gbé kalẹ̀ fún wa pé gbogbo ẹ̀dá tó bá ti ń tọ àwọn ìlànà yìí nǹkan o àwọn náà la máa pè ní mùsùlùmí. Àwọn wo ni wọ́n? Gbogbo ẹ̀dá pé òkè mo jẹ́ olùsìn Ọlọ́run wà lára àwọn tó jẹ́ wípé o gbàgbọ́ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti nà Al-Qur'an jáde tó bá ti kàṣẹ létí o gbà pé bẹ́ẹ̀ lórí. Gbogbo nǹkan tí Rasulullah sallam tó bá ti gbé kalẹ̀ níbi hadith pé ẹ wo obìnrin báyìí ni o ọkùnrin báyìí ni o gbogbo ẹ̀dá yá you alladhina amanu ya you and us whichever way it comes àṣọ Ọlọ́run ló wí bẹ́ẹ̀ ṣànàbí náà Ọlọ́run ló wí bẹ́ẹ̀ ṣáwọn sábẹ́ náà nàbí ló wí bẹ́ẹ̀ tó ti wá gbà bẹ́ẹ̀ kí ló wá kù nígbà tó sọ pé tó èmi rèé o mùsùlùmí rèé o olùsìn Ọlọ́run ni mí o kí la wá tún dára láàmú sí níbi pé ẹ bá yẹ kí n bọ́rọ̀ jìnnà ó máa gùn díẹ̀ àti pé mi ní fẹ́ kọ́rọ̀ kó ta bá mi kó tún ta bẹ́ẹ̀ lọ ká má lọ máa gbé ọ̀rọ̀ síra wọn àmọ́ òdodo ọ̀rọ̀ tá a bá wí láyé ká má lọ face challenge náà tabadá lùkẹ́ hàmù so be in light hala ọ̀nà méjì ni kíní ìjà sí nínú Islam fún obìnrin tó bá ní òun jẹ́ olùsìn Ọlọ́run ọba èmi jẹ́ ẹni mímọ̀ alhamdulillah mo dẹ̀ dúpẹ́ tẹ́ fún mi láǹfààní pé kí n ṣe níbi àpẹẹrẹ tara mi ṣẹ́rí ká tó mú ti Islam ká kọ́kọ́ mú wípé àtẹni tó ń ṣe múvì
àtẹni tó ń ṣe oríṣiríṣi iṣẹ́ àti lawyer láàrin àwọn sisters wa àti doctor whatever part or whatever section or sector you find yourself as a career. Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. All right, so tọ́lọ́mbà kádàrá ẹ̀ mọ́ ibi pé the so-called celebrity náà ni ẹ́ ó yá. How is it affecting your home? Okay, because when it is normal, then you're on the right path. When everything is settled, when your husband is not angry, when he's not feeling threatened, when your children are not lacking, when you don't leave them to your house help or to a female neighbor or someone that's going to help you seduce your husband at some point. When you don't expose kids unnecessarily because you're doing you're trying to fulfill the desire of the world for some unnecessary reason, delusion. May Allah give us steadfastness and may Allah guide us aright. So if you say you are a believer and you trust Allah, no one says we can't be a celebrity. But have you checked it? Did you try to make the balance, strike the balance? Ṣé kò dalé láàmú, tó bá ti dalé láàmú, ó wà lójú ọ̀nà. Tó bá ti ń dalé láàmú, tọkọ ti ń sọ̀rọ̀ lẹ́nu, ò ní máa lọ bí ìmọ̀ o, ò ní ṣe gbá mọ́ o, kí ló dé gan-an? Ẹ̀ṣẹ̀ wá ń dé, ẹ wá rán àǹtí táfíkà kan máa gbọ́ ọ̀lẹ̀ wá fún mi. Ṣé bí mo ṣe ń mògì mi nìyẹn ni? Torí kí ni? Nítorí ẹ fẹ́ lọ ṣe kí ni? So, tèmi gbé sí nìyẹn tó bá ti yẹ̀ wò tó iṣẹ́ ni mi ò sọ iṣẹ́ kan yẹn celebrity kan ni àwọn iṣẹ́ tó le ju iṣẹ́ ẹni tó jẹ́ celebrity lọ ó pọ̀ dáadáa tó tedious gidi gan tó pọ̀ tó jẹ́ wípé challenge tí wọ́n gan tẹ́ ó fẹ́ wà more tasking than àwọn tá à ń pè ní celebrity tó dẹ̀ ń ṣètò tó dẹ̀ ń bọ́ sí tó ń gúnrégé so bẹ́ẹ̀ mi ṣe máa sọ ni pé it's not all about celebrity kankan it's about gbogbo wa gẹ́gẹ́ bí obìnrin iṣẹ́ ẹ tọ́lọ̀ ń gbé fún ẹ bó ṣe lè wù kó wà challenging tó bá jẹ́ pé ó ti ń palẹ̀ lára ò sí lójú ọ̀nà tó bá ń múlé tó ó wà lójú ọ̀nà so kò wá sí kí challenges má wà lẹ́nu iṣẹ́ lóòótọ́ ìdí iṣẹ́ ni náà lọ́dẹ̀ ni àti mọ̀ni lọ́lẹ̀ tá a bá gbé tilé sẹ́gbẹ̀ẹ́ tọ́lọ́run gbà kó so pé à ń rìnyanjú nínú Ramadan iṣẹ́ filmmaking especially ó wà very tedious ó wà exhausting so ibi tèmi lè gbé sí kí n tètè fast forward ẹ̀ òun náà ni pé let's honour Ramadan. Let's just honour Ramadan. Ẹ jẹ́ oṣù àpọ́nlé ni wọ́n pè é. So ká wá ju gbogbo nǹkan kò pọ̀ ju téèyàn lè fọ́n lọ́n lọ. Billahi al-azim 30 days yẹn o àbí 29 yẹn kò ì tí pọ̀ ju pé ó ti fún gbogbo èyí tó kù ṣe gbogbo ohun tó fẹ́ ṣe pátá. Ọlọ́run ń wò, Ọlọ́run lúgọ. Ó wá kù oṣù Ramadan. Wàhálà èmi àjùlẹ̀ fọ́n lọ́n ní 30 days. 30 days máa jùlẹ̀ láti fi kó gbogbo àǹfààní yòówù kí n lè rí kó lára látọ̀dọ̀ Ọlọ́run ọba kọ́lọ́run gbà ní ẹ̀sìn fún gbogbo wa kọ́lọ́run dẹ̀ túbọ̀ máa ṣe ìtọ̀nà fún gbogbo wa pátápátá níbi ìlànà iṣẹ́ yòówù ká máa ṣe subhanallah. Alhamdulillah Rabbil Alamin. That's a very, very, very wonderful submission from Hajia Kabira Kafidipe kí Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Ilé ìyá lọ sọ́dọ̀ ìyá wa Akéwùṣọlá àwọn èèyàn máa ń sọ wípé wọ́n ní health is wealth inshallah an act of worship and other activities in Ramadan is very, very overwhelming and is draining inshallah. Àwọn àní nínú oṣù Ramadan yìí how can a woman manage her health in this period? How can a woman manage her health? Alhamdulillah. Definitely health is wealth because tí o bá sí àlàáfíà kò sí nǹkan tí a fẹ́ ṣe so kí Ọlọ́run kó má fi àlàáfíà jẹ ẹnìkankan nínú wa níyà ó gbà wá láàyè láti lè ṣe ju èyí tá a tún ṣe ó gbà wá láàyè láti ṣe lọ.
So first and foremost, Ramadan is physically overwhelming. It's tasking. There are lots of tasks téèyàn lè ṣe tó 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 wà nínú Ramadan láti lè fi jẹ benefits oṣù yẹn. But irrespective of that, one needs to be able to care for oneself. So you need to look back. You don't need to push too hard, and you don't have to be hard on yourself. You want to take the benefit of Ramadan. You want to do dawah. You want to face the challenges of household chores. You want to care for your children. You want to be at work. You are a mother. You are a wife. You are a daughter. You are an employee or employer. Bó ṣe lè wù kó rí. So gbogbo ẹ̀ ó pọ̀. But we need to be able to strike balance between all these things so that a lè rí àwẹ̀ yẹn gbà, a dẹ̀ lè rí iṣẹ́ olóore yẹn, a lè rí ṣe. Ramadan, for some people that have underlying health conditions, is kind of a lot for them. So that kind of a person needs to seek medical advice, to know the do's and don'ts associated with Ramadan, so that èèyàn ò ní sọ pé òun fẹ́ ṣe tọlọ́run, as my sister rightly said, pé Ọlọ́run ò gbé ẹrù tó jù wá lọ lé wa lórí. So kéèyàn kọ́kọ́ wo health ẹ̀ ná, kó dẹ̀ seek medical advice, kó wo pé yes, I am okay to observe the Ramadan. Then another thing ni pé Ramadan tí à ń sọ yìí, ó yẹ lóòótọ́ ká ṣe ojú kòkòrò gbogbo àwọn iṣẹ́ olóore tó wà nínú ẹ̀. But how do we take advantage of this? So if we don't care for ourselves, we may lose those opportunities. Tá à ní lè fi kankan mú jáde nínú ẹ̀. Kọ́lọ́run kó má jẹ́ kí ká ṣe lásán. So èèyàn ní láti live simple. As a woman, you need to take things easy. So you have a lot of work ahead of you already. So you don't need to compound your problem. You don't need to make things worse for yourself. So kéèyàn take gbogbo nǹkan kó take it easy. Kéèyàn dẹ̀ set goals ẹ̀. So you set smart goals, achievable goals. How do you want to manage? How do you want to face this Ramadan? So what do I mean by setting your goals? It's not only setting goals, it's setting smart goals. So your goals, you have to be specific. What do I mean by being specific? Okay, mo ṣe goal, Ramadan ló ti bẹ̀rẹ̀ yìí. Mo fẹ́ parí Quran nínú Ramadan yìí. So láti ní báwo ló ṣe fẹ́ ṣe tó ṣe fẹ́ parí Quran nínú Ramadan yìí. Bóyá o fẹ́ máa ka júzù kọ̀ọ̀kan on a daily basis ni. Or bóyá o ní alibata tàbí tèmi náà dẹ̀ ní ẹ́ tó mọ̀ pé ó máa take any time. So you won't set goals that will be too high or that will not be achievable for you. So you have to be specific. I want to complete Ramadan in the 30 days of Ramadan. I mean, complete Quran in the 30 days of Ramadan. And like Sister Fadila said earlier on, kéèyàn ṣe timetable or something like that. So that is setting a goal too. Okay, I don't have helper, or this is Ramadan, or bóyá weekend mo máa ráyè ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe. Make a goal, plan for a week meal at the least, so that you know pé okay when you go to the grocery market or the grocery stores, o máa ti ní list gbogbo àwọn nǹkan tó fẹ́ rà yẹn. That is setting a specific goal. So you'll be able to buy everything that you will need for that 1 week. And then maybe Saturday and Sunday, you'll be able to prepare and portion them into goals, like my sister said. So that is setting a goal, a specific goal. Then we set smart, measurable. So this goal must be measurable. So what do I mean by being measurable? Àwẹ̀ mẹ́wàá ti lọ nísìnyí. O tí ì parí júzù mẹ́wàá, o dẹ̀ set goal pé o fẹ́ ka júzù kọ̀ọ̀kan lójoojúmọ́. So how do you measure that? How do you measure what you're doing? So you need to be able
to measure whatever goal that you set for yourself. You plan. If you fail to plan, you plan to fail. So we all know pé àwẹ̀ only gonna take time, only go activities take there. So we should plan for its coming, with our family, not only ourselves too. You can even plan with your husband. How are we going to make it out during this Ramadan? That is when the Ramadan task will not be overwhelming for you, and the situation will not be too stressful for you. So economic raise adrenaline unnecessarily. So let your goal be measurable, and then let it be achievable. So let it be realistic and put timeline to it. Lè sọ pé o ṣẹ̀ṣẹ̀ ń kọ́ Quran tó fẹ́ máa kà nísìnyí kó wá sọ pé o máa parí ẹ̀ in a week or in 2 weeks. That is not realistic enough. Dẹ̀ lè sọ pé okay, bóyá o ò ní nǹkan tó fẹ́ fi ṣe oúnjẹ for a week nílé kó sọ pé you're going to make a whole week menu. That is not realistic. You are just deceiving yourself. So one needs to plan ourselves towards the task ahead. Then you need to live to communicate. Irúgbà tí wọ́n sọ pé àwọn ọkùnrin kan máa help, àwọn kan ò dẹ̀ ní help bọ́lọ̀ ń ṣe dáwọn nìyẹn. Ẹlòmíì tẹ̀ fẹ́ ẹ̀bùn kò tiẹ̀ mọ́ ṣe kò lè dé kitchen rí láyé ẹ̀. So you don't need to be aggressive on things like that. You need to communicate, you need to dialogue. So you need to bring your concerns to the table. And I would appreciate if you are able to help me do this. Or even when you know what that person can do, if you tell the person ahead, or if you both plan ahead, okay, or maybe in Ramadan or during the week, before you go to work, or maybe you come back before me, so that things will be easy. Communication, dialogue is very, very important so that you won't overburden yourself. Then what is our preparation? Then discussion, it's the same thing as being dialogue. Then live simple. So I need láti sọ pé gbogbo nǹkan la fẹ́ ṣe. Bí wọ́n ṣe sọ àwọn apps, àwọn applications wà dáadáa. Tẹ́tí lè download Quran, tẹ́tí lè download àwọn azkar yẹn. So o ní láti lọ sí mosque, o ní láti lọ sí tó fẹ́ lọ jókòó sí tafsir. You can even sit in the four corner of your room and listen to tafsir. Ìkan làwọn àfáà wa ń ṣe lójoojúmọ́ fún wa yẹn náà. So you can benefit from that. You can be in the kitchen, be preparing your food, and you're still listening to all those, beneficial things. Unlike àwọn nǹkan táwọn ọmọ mi wá sọ pé àmàmà waste time lórí nǹkan tí ò ní benefit fún wa in the end. So the major thing is for one to plan, and then to have the kind of food, exercise, rest, sleep. So have that plan. Okay, you need enough rest, be able to rejuvenate. So rest, so that while you rejuvenate for the next day activities. Engage in little exercises if you have the time and if you are the one that used to doing it. So kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́, kó jẹ́ kí gbogbo eléyìí kó jẹ́ ìrọ̀rùn fún wa. So a ní láti ní ara wa lára nítorí pé a fẹ́ ṣe ẹ̀sìn. A ní láti understand ara wa. Come on, and if your health if you are not okay health-wise, you don't have to force it. You don't have to force it. Our doctors ever ti fún ẹ ní advice that these are your limits. You should try to go by the professional instructions or advice, so that at the end of the day you are not planning, you are not thinking that you are doing acts of worship, and then at the end of the day what you are doing is detrimental to your own self. Ọlọ́run ní wá lára kọ́ ìyàwó náà má ní ara wa lára. Ọlọ́run kó gba gbogbo wa láyè jù báyìí lọ, kó jẹ́ ká rẹ́sìn náà sí jù báyìí lọ, inshallah bi qudratillah. Thank you. Àmín, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pẹ̀lú tí ẹ bá wa sọ yẹn, kí Ọlọ́run bá ṣe yín ní
iṣẹ́ yín bó ṣe níṣe olóore ọláwùgbọ Ọlọ́run. Eléyìí máa lọ sọ́dọ̀ ìyá wa Hajiya wa Fọdílà. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ ti mẹ́nubà lẹ́ẹ̀kan, ṣùgbọ́n a fẹ́ kẹ́ bá buttress ẹ̀ pé ẹ bá fún alẹ́ example some nutritional diet, nítorí pé ìgbà míì gẹ́gẹ́ bí àwọn ọkùnrin bá ṣe ràn yín lọ́wọ́, ẹ̀bá lè má wù wá jẹ, ẹ̀bá náà ni fẹ́ sínú náà, ẹ̀kan gbógi fún wa náà ni àwọn dẹ̀ máa wò pé ó yẹ kí àwọn ìyá yìí náà tún lè tún fi àwọn nǹkan míì tó wà nutritious tán lè fún wa, because obìnrin ẹ kó tún mọ̀ yẹn, àbọ́kùnrin náà ní láti tún mọ àwọn oúnjẹ tó wà nutritious láti máa sọ fáwọn ìyá wa lé pé ẹ ṣe ṣe lè ẹ ṣe ṣe tọ̀, kó má di wípé a tún challenge àwọn ìyá wa. Àwọn oúnjẹ wo ló dáa jù tó yẹ káwọn ìyá wa máa ṣe fún wa at times nínú Ramadan yìí, kó má jẹ́ pé àkànjẹ carbohydrate ni. Inshallah, àwọn oúnjẹ wo ló yẹ kí káà náà tún ṣe kí ni ká tún máa jẹ Ramadan kí ó benefit àwọn ọmọ àti inshallah. Ọlọ́run á ṣe rọrùn fún wa. Àmín. Ẹ ṣeun. Ká tó wo àwọn oúnjẹ yẹn, ẹ jẹ́ ká gbogbo wa ká kíyèsí nínú Ramadan food intake wa. Tí a bá take stock ká tó bẹ̀rẹ̀ Ramadan, bí ara wa ṣe rí in terms of our BMAT, the insulin level, the body weight, the fasting sugar level, and everything. Tá bá take stock after Ramadan, ká tó wá take stock, á jẹ́ ká lè mọ̀, nítorí pé ṣe rí food intake in Ramadan ó ní positive effect, ó ní negative effect. Ẹ jẹ́ ká tara ṣẹ̀ṣẹ̀ ká lọ wo study kan tí àwọn academics kan ṣe, Said Mustafa et al. And some other academicians wọ́n put up a study kan ní 2018 lórí the effect of food intake in Ramadan. Wọ́n wá fojú wo 160 men ní àsìkò ìgbà tí Ramadan bọ̀. Kí ni wọ́n wò láàrin àwọn 160 men yìí? Wọ́n wo body mass wọn, wọ́n wo weight wọn, wọ́n wo insulin level wọn, wọ́n wo lipid level wọn, wọ́n wá wo food intake. How did they get the food intake? They used the normal questionnaire to get their food intake. Wọ́n wá monitor wọn during Ramadan. Wọ́n monitor wọn, the insulin level, the lipid profile and everything. Wọ́n ti take stock yẹn before Ramadan. Wọ́n wá monitor wọn nígbà tó di àsìkò kan nínú Ramadan, wọ́n tún take care again. At the end of Ramadan, the results they got, some were positive, some were negative. Nígbà tí wọ́n wo the BMAS, the weight and everything, àwọn yẹn wà negative. Ṣùgbọ́n the insulin, the lipid profile, àwọn yẹn wà positive. Ibi tí mò ń lọ gangan nìyẹn, because it is not about eating, it is not about the intake that we want to discuss now. It is about you checkmating yourself. Checkmating yourself. You know, we have been fasting all day. As soon as it is iftar time, some people will want to consume everything. And consumption of everything might have negative effects on your body. Take note of that. If you want to break, avoid taking very chill water when you want to break, because of some part of your body, especially the liver area, the insulin area, the pancreas, and tó bá jẹ́ ní tí ẹ̀gbẹ́nú máa ń dùn, gbogbo àwọn kíní la gbọ́dọ̀ máa checkmate ara wa fún.
ẹni tó bá jẹ́ wípé tẹ́lẹ̀ ó wà diabetic, gbogbo èmi ní ọsàn, èmi ní pawpaw, èmi ní banana, èmi ní pineapple, Ọlọ́run ṣe fún wa, they are natural sugars, but then you should be careful nítorí pé the stomach has been empty all day. Ohun tó máa kọ́kọ́ wá lọ nínú àwo tó wà níwájú wa yẹn, ibẹ̀ náà ni pineapple wà lẹ́gbẹ̀ẹ́ kan, banana wà lẹ́gbẹ̀ẹ́ kan, watermelon yẹn ti ẹ̀dá, a mọ̀ pé water kìíní nìyẹn, banana wà lẹ́gbẹ̀ẹ́ kan, pineapple wà lẹ́gbẹ̀ẹ́ kan, ọsàn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Mo kọ́kọ́ mú bíi banana mẹ́rin, kọ́kọ́ já ná, o ṣe yẹn tó mú pineapple, o wó, o tún mú ọ̀gẹ̀dẹ̀, o tún wó, o dẹ̀ wà diabetic tẹ́lẹ̀, o dẹ̀ mọ̀ pé empty stomach nìyẹn ń lọ. Àwọn oníṣègùn òyìnbó wọ́n jẹ́ kó yé wa pé as much as that is natural sugars, ó sì máa ní side effects, especially ẹni tó bá wà diabetes, ó sì máa ní side effects, even tí èèyàn bá jẹ́ potential ẹ̀. So èyí tí fi lóore jù ká máa mú, tí a bá bọ́rí oúnjẹ lásán sílámù ṣe sọ fún wa pé n tó lóore jù ní ká fi date kí a fi ṣe kí ni, ká fi ṣínú. Tá bá fi date ṣínú, a lè mú bí warm water. N tẹ́mi máa ń fẹ́ mu, mo máa ń fi lemon, mo máa ń sprinkle sínú warm water, mo máa ń mu. Màá ṣẹ̀ṣẹ̀ wá jẹ fruit, torí gbogbo fruit wa, they are full of sugars, and prevention they say is better than cure. So nígbà tí a wá ń wo àwọn oúnjẹ yẹn nínú Ramadan, we all know it is a common knowledge that fruit and vegetables are very paramount. Let us be cautious about the fruits. Quite a number of the fruits are full of sugars. Even you call them natural sugars, they also have some side effects and can carry some red flags. Okay, nínú Ramadan, ẹ má jẹ́ ká jẹun fàkíà. Allah, tí ẹ bá tí àìsàn bá ní jẹun lọ́sàn-án, tẹ bá rí tẹ́lòmíì gbé síwájú ní sáàrì, ẹ tọ́lọ̀ ń kúṣẹ́. Allah, ẹ rí bàkìtì, tẹ bá lọ tẹ bá bọ̀, ẹ rí kó ti sòkè ṣòro ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀. Ẹ̀bà tó tó yìí, òkè ṣòro ẹ̀ ti lọ, ó ti wó, ààrẹ á wá heavy. Lára ẹ bá ti heavy, ò ní lè ṣiṣẹ́ olóore. Wàá kàn rí pé nínú Ramadan ó sùn, ó bá débi iṣẹ́ gan wàá wà useless torí pára ẹ ti heavy. Wọn ò ní kẹ wá wó dídí ẹ, kẹ sòkè ṣòro ẹ̀bà tó tóbi, kẹ sòkè ṣòro ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ á ṣe sùúrù. Àwọn míì ò lè ṣe kó má jẹ, but if we can avoid it during sahur, ẹ jẹ́ ká jẹun tó light. Tó bá jẹ́ whole grain lẹ fẹ́ lọ, ẹ lè wo bí àwọn míì lè fẹ́ jẹ something that is really tó máa dúró sínú díẹ̀. Ẹ lè boil rice díẹ̀, kẹ́ fi vegetable sí. Ẹ lè lo whole grain, I'm still on whole grain. Tẹ́ bá ṣì ń lo whole grain, ẹ lè wo oatmeal, ẹ lè wo cereal. Tẹ́ bá fẹ́ lo cereal, ẹ má jẹ́ kó omi yẹn tutù jù. Ẹ jẹ́ kó jẹ́ room temperature, ọkùn warm díẹ̀, torí pé in Ramadan your body is changing, your metabolism is changing, without sounding so medical. I'm not a medical personnel, but then over time, in the course of delving into some literatures, we're able to see that you have to change as your body system changes in Ramadan. Àwọn cereal, àwọn oatmeal, irú àwọn cereal tí wọ́n fi a lot of sugar sí. Wàá rí pé when you eat light, your body will be very light. When you stand to observe Salah, to observe Nafila, you will stand for quite a while.
ò ní máa pàṣẹ bí ẹni pàṣẹ fọmọ lórí ìrun. Báwo ló ṣe ní pàṣẹ fọmọ lórí ìrun nígbà tó jẹ́ pé fẹ̀kìá níyàn tó ó jiyàn nínú Ramadan lóru ó jiyàn. Allah ẹrẹ máa heavy. Bọ̀ alájà ẹ má fi pé mo kọ́ tí yín ọkọ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò lè jẹun púpọ̀ nígbà tí wọ́n bá ṣe tọ̀. Bọ̀ jẹ́ pé lóru yẹn irú àwọn òkè ìṣòro yẹn wọ́n láì kan sọ di pẹ̀tẹ́lẹ̀ lóru yẹn. Òkè òru yẹn náà lè mọ wọ́n wá mọ òkèlè. Allah. Bọ̀ wọn lè jẹ wọn sáré bọ̀ òru yẹn. Wọn lè jẹ ní ìṣínú ṣùgbọ́n òru yẹn náà lè jẹ. Sọ Ọlọ́run á máa ṣe rọrùn ṣùgbọ́n ẹ jẹ́ ká wà watchful nítorí pé Ramadan kò ń ṣe oúnjẹ yẹn gangan ní ládàá Ramadan. Kò ń ṣe iye amount of food tó bá lọ sínú wa ní ládàá bẹ̀ tí iye amount of iṣẹ́ tí a bá ṣe òun ní ládàá ṣùgbọ́n tí a bá ti jẹun fẹ́ kíá táwa ń wò gan-an ojú wa wá ràn. Sallallahu alayhi wa sallam àní lè ṣiṣẹ́ olóore. Iṣẹ́ olóore ta fẹ́ ṣe àní ká má jẹun tó bá jókèlè ló rọ̀ wá lọ́rùn. Whole grains, a ní wheat, a ní yam flour tó wà lighter, ṣùgbọ́n tó bá jẹ́bà náà ni kó rọ̀ kó má pọ̀, ẹ má jẹ́ ó pọ̀. Allah, ẹ má jẹ́ ó pọ̀ mọ́, ẹ má rò pé tẹ́ ẹ bá ti jẹ púpọ̀ ẹ̀ ní wà òkè, ẹ̀yin try ẹ̀, ẹ kàn tí ẹ jẹ díẹ̀, just small bowl, ẹ̀yin ẹ máa wo bẹ́ẹ̀ ṣe máa feel light. Then ẹ lè ṣe tìláwà yín for long. Ẹ ní wà lórí ìrun kẹ́ àwọn mọ́tẹ́sbíyù dání kẹ́ tí máa wá sùn kí tó tún máa wá já bọ́lẹ́gbẹ̀ẹ́ ẹnu. Allah torí pé ti heavy. Ẹ heavy jù. Ẹ jẹ́ ká cut down. Lóru at the same time a lè mú vegetable and crackers lóru. A lè mú soup lóru. And some light biscuits lóru. A lè jẹ sandwich. A lè mú sandwich méjì ká dẹ̀ mú milk tí ó wà too fatty. The more we are getting lighter, then the more we'll be able to indulge in our dawa activities. Tó bá wá dàsìkò ṣínú, ká cut down lórí ohun tá a sọ lẹ́ẹ̀kan ká tó ṣínú. Tá bá dẹ̀ ti jẹ àwọn fruit yẹn ká lọ ṣàlùwàlá. Tá bá ṣàlùwàlá ta kírun because by the time tẹ́lómi bá kó gbogbo ẹ̀ síwájú tó wá mú first course tó mú second course tó wá ń lò tójú ẹ̀ wá rán gan-an. Kò ní lè observe Maghrib. Àsìkò Maghrib ò dẹ̀ pẹ́. Maghrib is very short-lived. Tá bá ti jẹ fruit, tá ti lo date, tá ti jẹ fruit, tá ti mu warm water, ẹ jẹ́ ká lọ ṣàlùwàlá ká observe Maghrib wa. Tá bá ti observe Maghrib wa tán, oúnjẹ wa ti ready. Kí la fẹ́ fi ṣínu lénìí? A mú little protein. A garnish pẹ̀lú minute carbohydrates. A dẹ̀ fi vegetables tó ní a lot of vitamins. Vegetable is all encompassing. A fi garnish lẹ́gbẹ̀ẹ́, a jẹ́ kí vegetables pọ̀. Bóyá yẹn la jẹ lénìí. Okay, bóyá timetable ọ̀la. Bóyá plantain and egg ní timetable ọ̀la. Bóyá timetable ọ̀túnla. Bóyá boiled yam or boiled potato. Boiled one is always more nutritious than the fried one. The fried one is already fatty. Adela fẹ́ ṣiṣẹ́ olóore. Ẹlòmíì á tún máa sanra sínú Ramadan nígbà tó jẹ́ pé torí pé ẹ ní jẹun ọ̀sán yẹn ẹ wá lo gbogbo ẹ kó gbogbo ẹ jẹ ní sáàrì á wá ṣe wò. Allah. So ẹ jẹ́ ká wà lighter. Bóyá the next kìíní tó ń bọ̀, bóyá a fẹ́ mú beans, ká fi vegetable díẹ̀ sí, or chopped plantain, bóyá diced one.
or ka mú plantain boiled one ka ṣe pọ̀ mọ́ beans, then with light skimmed milk. Bóyá yẹn la fẹ́ ṣe fún next one. Okay, bóyá èyí tó máa tẹ̀lé, bóyá Quaker oat la fẹ́ ṣe, àwa fry plantain àtẹyin kan, then a fi mu oat. Okay, bóyá the next one, bóyá àti ẹ̀ lọ síbẹ̀ yẹn. Ẹ má bínú ẹnìkan tẹ́tì béèrè bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Wípé àwọn oúnjẹ tẹ́ dárúkọ yìí, ó especially àwọn Áfíríkà Yorùbá, gbogbo ẹ̀kọ́ ni wọ́n mọ̀ jẹ́ nígbà tí wọ́n ti lọ sí African store. Ẹlòmíì ti pẹran sílé, ó ti pẹran sílé, ó ti gbẹja sílé, ká jẹ bà, ká jẹ tẹ̀gbò, ká jẹ fì, ká jẹ gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ni. Kò sí tí a lè méèkì ẹ̀ ní Nàìjíríà wa nínú timetable wa lásìkò Ramadan. A máa ní rice and beans, ẹ jẹ́ ká ṣe ní moderate, bóyá chicken ló bá lọ, ẹ jẹ́ ká fi vegetable sí. Ká dẹ̀ mú fresh fruit tó fresh ó dájú ká máa lọ mú can lọ, ṣúgà la tún kó nínú can. Gbogbo àwa tó jẹ́ pé tí ìṣínú bá bá wa lórí ìrìn, bá mú coke, mú gálà kan sí ìwò ìgbùrùgbùrùgbùrùgbùrùgbùrù. Inú wa la fi ń ṣeré yẹn o. Insulin, pancreas. Inú tó ti gbófo látàárọ̀. Àwa bá mú Locozed Sport méjì ó ṣe. Mú gálà mẹ́ta wá. Wà á ṣeré, mú gálà mẹ́ta wá. Àwa lò í gìrìgìrìgìrìgìrì. Junk là ń kó sínú. Iye tí èèyàn máa lọ ná ní hospital, ó máa wà higher ju kí a dẹ̀ rọra mú natural àwọn vegetables, àwọn ẹ̀fọ́ ṣọkọ, àwọn ẹ̀fọ́ tẹ̀tẹ̀, àwọn ẹ̀fọ́ ògbó. Ẹ jẹ́ ká combine it together ká sè pọ̀. Tí ẹ bá ní cacophony of vegetables, tẹ́ bá sè wọ́n pọ̀, Allah, ẹ̀yin ẹ bù sínú soup bowl. Kẹ́ wá mú cracker biscuits tí ò wọ́n, ẹ mú bíi 4 sínú àwo, kẹ́ máa fi mú. Ẹ wá wò bóyá ẹ ní yó. Ẹ rí kó máa yó yín, tẹ́ bá wọ́n ṣe bẹ́ẹ̀ fún bíi 3-4 days. Eating habit yín máa change fún kẹ́ wá lu ẹ̀bà wò. Now, Kẹ́ mú rùn. àti rẹ́ nìkan tí wọ́n fẹ́ béèrè o. Assalamu alaikum, bismillah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Now, I'm call láti Washington DC. Aki Alájà wa Adébísí láti Canada, Aki wa Akéwìtọ́lánà láti Canada, àti Alájà wa Kafila láti ìlú Nàìjíríà. Kọ́lọ́n kó bá a sọ ògùn ilé ẹ̀sìn dáadáa. Now, I discovered that this topic is feminine, and there's one aspect that we ignore, which I would like to speak for them. Although I'm not a victim, I'm married, I'm happily married, let me put it that way. So, but I can speak for them. And in the very question you could not see, or the question you could not see, or the Yawa BBC. I want you to be honest with this question, because it's something that is real. It's something that happens in a real life. Wọ́n gbọ́ ìmọ̀ tó ṣe audio. The question is this. Ẹ dákun, àlọ́bí ní gbogbo ẹni tí ò bá ti máa rí, àlọ́bí ní kì í sára wà, àbí? Gbà ó ló sọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ ìyá wa, ìgbà yín sọ fún yín sìn. Wọ́n túrù, ó wá sí tẹ̀síìrì, ó wá rí mọ̀ṣúra. Ẹ gbọ́, mọ̀ṣúrù, ó wá sí tẹ̀síìrì, ó sì rí mọ̀ṣúra. Mọ̀ṣúrù rẹ̀ mọ̀ pé mọ̀ṣúra ìmárì. Mọ̀ṣúra náà sì mọ̀ pé mọ̀ṣúrù ń sáàṣì ni. Ẹ dákun Alájà, àkọ́ṣe wá jẹ́ bọ́ìsì wọn. Ǹjẹ́ mọ̀ṣúrù lè propose sí mọ̀ṣúra nínú ìlú Ramadan? That's my first question. Ǹjẹ́ mọ̀ṣúrù lè propose? I'm representing the new mọ̀ṣúrù. I'm not talking about mọ̀ṣúrù that just want to I'm referring to mọ̀ṣúrù that is honest now. Can mọ̀ṣúrù bá mọ̀ṣúra sọ̀rọ̀ in the month of Ramadan? So ìyẹn jẹ́ ti Alájà wa Kafila.
Alaja wa yes, Manila. Alaja wa Alaja wa Kabira. Alaja wa Arapa Igogo. Alaja wa Kabira Alaja wa Kabira. I want to ask you this question because we have some other people in another field. Challenges here. But look, yes, you want to know in movie industry. You are one of our favorites, no doubt about that. Is there any time or day that we were intimidated really pẹ̀lú lílo ìjáàbù yẹn? Tàbí tó jẹ́ pé lílo ìjáàbù yẹn ó challenge yín ní profession yín? So these are my two questions for the guests. So Masola. Yàwá níbi sí jẹ́ dáadáa. Okay, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ àwọn brọ́dà wa tí wọ́n mú ìbéèrè wá torí pé ohun tó ṣẹlẹ̀ sọ́lọ́m sọ fún wa náà ni pé ká jẹ́ ìsádà ká jẹ́ oníbéèrè, ká jẹ́ olùgbọ́ àbí ká jẹ́ olùkọ́. Ọlọ́run kó jọ kó bá wa ṣe dáadáa fún àwọn brọ́dà wa kó túbọ̀ bá wa túnlé àtọ̀nà wọn tò dáadáa ju bí wọ́n ṣe gbà lérò lọ́lọ́lá la hawla wala quwwata illa billahi al-azim. Lásìkò ìgbà tí Ramadan bá ń bọ̀, wọ́n máa ké gbàjarè fún àwọn àpọ́n. Assalamu alaikum, ẹ má ti dáhùn. Assalamu alaikum. Sister Alaja wa Kabira, bismillah. Now, mo ní ṣé a ti fẹ́ máa dáhùn question ni àbí a máa dáhùn question after tàbá ti parí nǹkan tí. Ẹ ti máa dáhùn question báyìí náà, ẹ ti dáhùn question báyìí yẹn. A máa dáhùn ẹ̀ láàrin ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ó dáa. Bismillah. Bismillah yàwá. Mo rò pé bóyá wọ́n fẹ́ dáhùn. Ó yẹ dáhùn tí ajé Kabira. Pé ká má dá yín láàmú pé ká lè gbádùn nǹkan tẹ́ ń bá wa sọ lọ tẹ́lẹ̀ so that tá bá parí ọ̀rọ̀ káwọn èèyàn bá béèrè question mo rò bí a ṣe ṣe tẹ́lẹ̀ nìyẹn ni mọ̀ pé a máa béèrè ọ̀rọ̀ láàrin ètò ni mò ń béèrè. A fi irú láàrin ẹ̀ náà inshallah. Inshallah. Ó yẹ dáhùn ìbéèrè tí yín sì ẹ dáhùn. Eléyìí tí wọ́n bí léèrè. Ẹ jẹ́ kí ajé àwa Kabira dáhùn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ yìí. Ó yá. Celebrity wa. Daddy yẹn béèrè lọ́wọ́ mi. Naam. Intimidation. Well, alhamdulillah, the only time tí mo lè mi mọ̀ bí a kì í pè ní intimidation òun náà ni pé ìjọ kan tí mo ń lọ sí ìlú Amẹ́ríkà tí mo wá lọ gba Spain kọjá. So although mo bá sísà kan sọ̀rọ̀ lórí program kan tí mo ṣe lórí Instagram tí ó ní ìbẹ̀dẹ̀ tí wàá dancing o, ọjọ́ ẹ̀ mo ti ní impression nípa bẹ̀ tí wọ́n ní security check-in àbí checkpoint wọn tí wọ́n ní kí n bọ́ bí overall tí mo wọ̀ tó jẹ́ wípé aṣọ tí mo wọ̀ sínú tí n bá fi lè bọ́ overall mi ara gbogbo apá mi ó máa wà ńlẹ̀ so ó fẹ́ kí n bọ́ ara mi mọ́ kíní tí mo wọ̀ nítorí mo borí so I had to like fight for myself like why are you asking me to wọ́n dẹ̀ kọ̀ gan wọn sọ èdè èyìnbó èdè ìlú wọn ni wọ́n ń sọ tó ń bá mi sọ bó ṣe ń sọ nǹkan tó sọ fún mi ni pé kì í wọ́n ṣáà ń fẹ́ bọ́ mi wọ́n ṣáà fẹ́ bọ́ aṣọ mi gbogbo gbà yẹn dẹ̀ ní Islamophobia gbogbo ọ̀rọ̀ jáàbù káàkiri àgbáńláyé tó máa pa àwọn ẹni ẹlẹ́ni tó rán wọ ìjáàbù mi mọ́ bí ìjáàbù ṣe ń níyàn lára nígbà táwọn sisters inú Catholic tó máa bo tiwọn gan fúlì tíyẹn ò ní wọn lára how come tí ìjáàbù táwa kan rọra wọ̀ tá a tẹ̀ gbé àgbà ṣẹ̀rífù sí tó bá dì nira ṣe mọ̀ so àmọ́ nígbà tèmi ti mọ̀ pé àṣẹ Ọlọ́run lèmi tẹ̀lé tọ́lọ́run dẹ̀ ti mọ̀ pé mi láì kí n máa sọ gan tó yẹ lára àwọn tó jẹ́ kí èmi wá tẹ̀ ní confidence nípa Islam ni promise Ọlọ́run
ṣe mọ̀ pé èmi ti gbà pé Ọlọ́run ló dá mi Ọlọ́run ṣèlérí fún mi tí má ti gbọ́ràn bẹ́ẹ̀ ṣe sọ Ọlọ́run á ṣe ti Ọlọ́run ò ní dá mi láàmú so bó ṣe lè wùn kó wá níbikíbi yóò kó ti máa bọ̀ níwọ̀n ìgbà tí mo mọ̀ pé ibi tó bá já sí pàápàá kódà kó wá padà já síkú kọ́lọ́run má pa wá lọ́dọ̀ mo mọ̀ pé ibi dáadáa náà ni màá dé sí bi'idhnillahi ta'ala so another topic is a very stretchy conversation it's something that tó jẹ́ pé ó sì máa tún padà jẹ́ dààmú fún àwọn tó ń borí gan-an tó ń pẹ́ àti ẹ̀ tí bẹ̀rẹ̀ rárá so steadfastness ẹ̀ náà Ọlọ́run ọba òun náà la máa túbọ̀ máa dára lé tá máa bẹ̀rẹ̀ tá máa bẹ̀ kó má jẹ́ bó ṣe lòun kó nira tó ká má bá wọn níbi ìpín aburú gbogbo sisters all over the world kọ́lọ́ ń ṣe ìjáàbù ní ìrọ̀rùn fún wa alhamdulillah. Now, alájà wa débi nítorí àsìkò case of Monsuru àti Monsura tó jẹ ní Monsuru rí Monsura ní tefsir bọ́dẹ̀ ṣe rí Monsura ní tefsir ìgbé ó wà jẹ́ ní Monsuru wà jẹ́ ní bọ́dẹ̀ ṣe rí Monsura kò tí Monsura lọ jẹ́ ó lè bá sọ̀rọ̀ nínú àwẹ̀. Alhamdulillah Rabbil Alamin. First of all, I thank Allah Azza wa Jalla for the life of our Sister Kabira. I hope I got the name right. Sister Kabira Arakpari Gongo. May Allah Azza wa Jalla continue to strengthen you. May Allah Azza wa Jalla continue to subdue Islam for you. May Allah Azza wa Jalla continue to crave way for you and pave way for you and make Islam more easier than you expecting, inshallah. In the face of any challenge, may Allah uplift you the more. May Allah give you more confidence. May Allah assist you in the front, behind, side, and be inside to continue to sustain you. You are a pride for us in Islam. Alhamdulillah. La hawla wa la quwwata illa billah. Ní ṣókí, Monsuru àti Monsura, ibi tó bá dé nìyẹn, ibi tí wọ́n gbé wa wá nìyẹn ní Monsuru àti Monsura. Tí Ramadan bá ń bọ̀, wọ́n máa enjoy àwọn àpọ́n. Wọ́n ní kán lè ní fọkànbalẹ̀ nípa sàárì àti ṣínú, kán tètè lọ embrace, kán tètè lọ mú aya wálé. Tó bá jẹ́ akudu náà ni kán tètè ṣe akudu nìkan so that tí Monsura tó bá lọ gbé ọ̀pọ̀ òyìnbó wá yóò máa jẹ́ àlàálì fún brother Monsuru. Be that as it may, wọn wá rọ opportunity yẹn torí gbogbo nǹkan ó wà lábẹ́ àníyàn ni o. Ẹ tilẹ̀kùn, ẹ paná, ẹ ta kọ́tìn sílẹ̀. Ilẹ̀kùn Ọlọ́run mi, ilẹ̀kùn Ọlọ́run mi, ilẹ̀kùn Ọlọ́run mi ń bẹ ní 24/7 ni o. 24/7. Tábà ti wá ní rí wípé 24/7 ni láti inú wa ní ká ti máa gbé intention tó dáa. Tí làlúrí bá mú wa tí Ramadan fi dé tí àti tie knot, tá ṣì wà indecisive about it. There's one book called Agony of Indecision. Ó sì ń ṣẹlẹ̀ ní topography ibi tá wà fún brother Monsuru àti sister Monsura. Tó ẹ wá wọnú Ramadan lọ wípé àìbá mọ̀ bóyá kí Ramadan tó tán àròjú Ọlọ́run. Ọba Lékè Ọlá wá rúùtù Monsuru kó wá sí ibi tí sister Monsura ti wá gbanà síà àbí tó wá fún Ramadan lecture. Ó wá rí sister Monsura ń bẹ̀ nítorí wípé
the epistemology of human being in its own. It's characterized by various factors. Ẹ jẹ́ ká fi móòlù ẹ̀ ṣe example níjọ́sí. Ẹlòmíì lásán, mere finding himself in a móòlù ẹ̀ tí wọ́n wá jam pack. Làlórí wá gbé obìnrin síwájú ẹ̀. Làlórí sẹ́ ó gbóbìnrin síwájú ẹ̀ nínú móòlù ẹ̀. Ìdá tí Ọlọ́run dá wípé obìnrin wà wájú ẹ̀ lásán, ẹlòmíì àti máa ara ẹlòmíì àti máa tutù. Ká wò láti bẹ̀. Nígbà tó ti rí Sister Monsura tó ti rọra ń fojú ẹ̀gbẹ́ kan tó ti ń kúrú tó ti ń ga tó ti ń kúrú tó ti ń ga. Òun kúrú òun ga òun yẹ̀ wò. Má sálámọ̀, ìwọ ṣe sùúrù kán parí nàṣíà kán ṣínú. Torí pé ẹ lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn nínú Ramadan. Tẹ́ bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn nínú Ramadan, nǹkan kan wà tí conflict of interest làwọn olóyìnbó pè. Then there's another one called sincerity of purpose. And tó bá ní sincerity of purpose, ó lè má tètè wà affected. Tó dẹ̀ rí rẹ̀ mú gírí. But conflict of interest, ibi tẹ́ méjì bá ti bára yín sọ̀rọ̀ nínú Ramadan, ó wà nínú Ramadan. There's this chemistry. The chemistry of the body can do something green. Wàá rò pé bí electric shock ni. Àwọn ń já lọ nìyẹn. Kàfàrà ń sún ó kọ lẹ́tà sí ẹ nìyẹn. Because ibi tẹ́ méjèèjì tẹ́ bá ti wá ń sálámọ̀ síra yín, anything can start to ṣẹlẹ̀ from intrapersonally. Nídìí èyí, òun làwọn onímọ̀ ṣe ní ẹ lọ́ra di àsìkò tí ṣínú bá lọ. Lásìkò tí ṣínú bá lọ, we are still in Ramadan. You can say salam, provided you have good intention. Provided you have good intention. Tí ṣínú tó bá dàsìkò ṣínú, ẹ lè sálámọ̀ sí Sister Monsura. It's just for you to say salamon. Don't stay too long with her. I don't preach that. Don't stay too long with Sister Monsura. Assalamu alaikum. Kini kan mi mo be ṣe man ṣe proposal and sing. You are the sugar in the sugar bí kini kan in the kini kan bí letter le nko. Ẹ salamon. Ẹ jẹ́ kí Sister Monsura wá fún yín ní èsì in an Islamic way. Kò ṣe pé kẹ́ wá jọ lọ tó wá jókòó sí behind the closed door kẹ́ wá máa pẹ́pẹ́pẹ́. Àsìkò Ramadan, àsìkò ṣe olóore tó pọ̀ ni. As much as eléyìí náà jẹ́ ṣe olóore, Brother Monsuru fẹ́ ṣe lillahi wa rasuli ni. Ohun tó kọ́kọ́ gba wájú nìyẹn. Tí Sister Lámọrin náà bá dẹ̀ gbà, ó gbà lillahi wa rasuli ni. Ẹ má indulge kẹwàjọ máa dúró kẹjọ máa sọ̀rọ̀ kẹjọ máa dáwẹ́kẹ́ àbí kẹjọ máa stay for long ní àsìkò gbàtàwẹ̀ bá wà lára yín. Ẹ jẹ́ ká wò láti bí ọ̀rọ̀ onímọ̀ọ́lù ẹ̀ tí wọ́n kó wọn pọ̀ abẹ́ ẹlòmíì á máa hó ni torí pé opposite person wà níwájú ẹ̀. Torí bọ́lọ̀ ń ṣe dá àwọn ọkùnrin nìyẹn. Àsìkò yẹn in that state wọ́n lẹ nígbà tí ó dẹ̀ ti jẹ́ wípé nature ni. Ẹ avoid ohun tí ó lè ṣe kọ́lọ́fín sáwọ́ ẹ̀yin, otherwise kàfàrà ó ti lúgọ dèyìn, ó lúgọ ni Ọlọ́run lúgọ kàfàrà kan lúgọ sẹ́gbẹ́ kan dèyìn ni. Ọlọ́run kó má ṣàláì kọ́ wa mọ̀ ṣe. Àmín. Alhamdulillah, a rí ọjọ́ múṣolókùn nítorí pé ọjọ́ náà ti ń lọ bí àná, òun sì ti ń lọ bí àti wọ̀. Kí Ọlọ́run jọ̀ọ́ gbélé tí a ti ń sọ látàárọ̀ àkànfẹ́ kí ìyá Rashida ẹ bá gba àwọn ìyá wa nímọ̀ràn nínú ilé tí wọ́n ṣe wàhálà ìṣínú, tí wọ́n ṣe wàhálà oúnjẹ, kí wọ́n ṣe ẹ gbà wọ́n nímọ̀ràn láàrin ìṣẹ́jú kan péré. Program, and we thank God for the speakers
It's very enlightening. Kí Ọlọ́run kó bá wa ṣe àlékún mímọ̀ fún gbogbo yín pátápátá. Kọ́lọ́run kó dẹ̀ jẹ́ kí a rí gbogbo yín pẹ́. Thank you so much. I won't say much other than pé kí àníyàn wa kó dáa pẹ̀lú nǹkan kí nǹkan tá a bá fẹ́ embark upon. Tí àníyàn wọn sọ pé àníyàn ló máa ń ṣíwájú iṣẹ́. So tí ènìyàn bá ti ní àníyàn tó dáa, tó bá rí iṣẹ́ yẹn ṣe, ó máa gba reward ẹ̀. Tó bá tún wá rí ṣe náà, á tún gba reward pé ó láníyàn pé òun fẹ́ ṣe dáadáa yẹn. Ọlọ́run kàn kádàrá pé kó ṣe ni. So ẹ jẹ́ ká máa ní àníyàn tó dáa pẹ̀lú gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. So when you have a good intention, even if that thing is so tough, if it's challenging, your intention will be there for you. Will work for you, so that at the end of the day, ibikíbi tó bá já sí, wàá mọ̀ pé ó ti ṣe títí ẹ fún Ọlọ́run ló kù tó ń ṣe ọlá títí ẹ. Then another thing ni pé àwọn obìnrin, we need to be very, very careful, especially in the month of Ramadan. We have limited opportunities to do some dawah, based on gbogbo nǹkan tí a ti kà sílẹ̀ tá à ń sọ látàárọ̀ ẹ̀. So the little time ta nìyẹn, ẹ jẹ́ ká lò judiciously. Let us reduce our anger. Ẹ má jẹ́ ká máa bínú púpọ̀. Ẹ má dẹ̀ jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan tí àwọn èèyàn bá sọ la máa sọ pé we have response for everything. No. Ó wà níbì kan mi mọ̀ bóyá Ànábì ló sọ gan, bóyá Ọlọ́run ló sọ ni pé when you are fasting, táwọn èèyàn bá bí ẹ nínú àbí tí wọ́n bá sọ nǹkan tí ò dá sí, tell that person that you are fasting, rather than to engage in hot discussion or argument with anybody. So ẹ jẹ́ kí a try láti rẹ ara wa nílẹ̀, kí a máa ń ṣe jà, ká má jà. Then another thing tí màá tún sọ níbẹ̀ yẹn ni pé ẹ má jẹ́ kí a wo aago aláago ṣiṣẹ́. One of our speakers rightly said earlier on, pé bóyá somebody is very lucky that her husband can do anything for her. But unfortunately, you don't have such husband. So you don't start comparing your husband with another person's husband. So you don't compare your home with another person's home. Your home is your home. So you need to make your own home work. So kama wo agbalago, kama wo fi ṣiṣẹ́, kó má di pé a máa sáré ju kádàrá wa, a máa sáré kọjá kádàrá wa. Alhamdulillah. So kí Ọlọ́run kó jẹ́ ká rí iṣẹ́ ìbádà yẹn, iṣẹ́ olóore yẹn, kó jẹ́ ká rí ṣe dáadáa ju bí a ṣe rò lọ. Ká má jẹ́ má máa sọ̀rọ̀ ẹ̀yìn, gossiping, side talk, àbí ká wá máa ṣe tẹ̀bẹ̀lẹ̀kún, àbí ká máa wò pé àwa la rí nǹkan tí èèyàn kan ṣe tó dáa, àwa la rí nǹkan tí èèyàn kan ṣe tí ò dáa, àbáwa là ń judge, aṣọ kan lèèyàn kan wọ̀, bàtà kan lèèyàn kan wọ̀, bákan lèèyàn kan ṣe. Ọlọ́run ò fi gbogbo yẹn rán wa. Ọlọ́run ní pé ká judge anybody. So ká má fi yẹn, àwọn nǹkan kéékèèké yẹn, ká má fi ba iṣẹ́ olóore wa, ká má fi bà á jẹ́. Ẹ máa sọ̀rọ̀ díẹ̀ níbi ọ̀rọ̀ olóúnjẹ yẹn náà, tí àáfàá sọ lẹ́ẹ̀kan pé bóyá. Wọ́n mi ni mo fún yín, ó ti pé o. Ẹ jẹ́ kí n sáré sọ eléyìí tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé àwọn kan wọ́n ní appetite nígbà ìṣínú, bọ̀ wọ́n máa jẹun yẹn, ó máa pọ̀ nígbà sahur. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé body yìí ó ní time tó lè process àwọn oúnjẹ kọ̀ọ̀kan tá a máa ń jẹ, especially carbohydrates. If we eat outside that peak period, àwọn oúnjẹ yẹn à ní lè break it down efficiently, wọn ò dẹ̀ ní lè wúlò fún wa. Ẹ dẹ̀ jẹ́ ká mu omi tó pọ̀ dáadáa. So from àwọn fruit, àwọn watermelon, àwọn nǹkan tí màmá sọ, soup nǹkan kan yẹn. So at least we have like 2 liters of water, between 2 and 3 liters of water between your sahur and between your iftar and your sahur. So kí àwọn oúnjẹ tó dẹ̀ jẹ́ proteinous food kó pọ̀ nínú àwọn oúnjẹ wa. Ó máa ní time fún wa láti break down gradually. Ó máa last wa from our sahur to our iftar. May Allah subhanahu wa ta'ala make it easy for us. Thank you so much. I'm sorry. Ajá wa Kẹ̀mírà, ẹ̀yin ni rántí ẹ̀ ọ́, inshallah. Àmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn obìnrin àtàwọn obìnrin tó jẹ́ celebrity
tí báyìí àwọn wọlé ní ìgbà obìnrin sílẹ̀ láàrin 1 second. Àmọ̀ràn fún gbogbo àwọn obìnrin òun náà ni pé kí a ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ọba. Ó máa ń dùn mí púpọ̀ ẹbọ tọ́lọ́run bá ṣí ojú èèyàn téèyàn ọba wà ní òkùnkùn, téèyàn bá ní àǹfààní téèyàn jẹ oore lọ́dọ̀ Ọlọ́run tó wá fi sí mọ́lẹ̀, a wá máa ṣe é bíi pé gbogbo yín ẹ máa bọ̀ ṣé ẹ rí nǹkan tí mò ń rí ni. Tó bá rẹ́ni tó ń gbọ́ orin nínú Ramadan wá ní subhanallah ṣé ni yóò mú nǹkan tó ń ṣe yìí ni. Tó bá rẹ́ni tó ń wọ́n rí bọ́ tí wọ́n bá ń sọ kí ló ń lè ṣé ó lè tó yìí náà ni ẹ wo dẹni gbàgbọ́ gan ló ń dẹ̀ wá di tó le báyìí. Ẹ̀yin ọmọ ìyá mi lóbìnrin, ẹ̀yin sisters mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ wo ilé ayé yìí wọ́n ní àfọwọ́bà filẹ̀ nílé ayé jẹ́, ká má wáyé máa yà wá ẹ̀dá aráyé, ẹ jẹ́ ká rántí ọjọ́ tá ò ní lè gbà pamọ́, ká rántí ọjọ́ tá ó sùn. Allah make it easy for you, my sisters. Ilé ayé yóò já nǹkan kan, tẹ̀mbẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀, aṣọ yìí ni, òde yìí ni, èmi ní, owó ni mo ní, èmi lọ́lọ́lá jùlọ, àwòlá wàlá quwwata illa billah, inna lillahi wa inna ilayhi raji'un. Àmọ́ kankan o, níbi tá a bá ti ń strive, tá a ti ń gbìyànjú dáadáa pé ká lè jẹ́ nǹkan, ẹ jẹ́ ká máa rántí bá a ṣe ń jẹ́ gbádùn, ká máa rántí ibi tá a máa padà sí, ibẹ̀ ló já ju gbogbo ohun tá a bá lè ṣe láti strive. Ẹ jẹ́ ká mú sínú gbìyànjú. Ẹ má fi ìtìjú ṣe ẹ̀sìn Islam. Ó nìkan ní kọ́kọ́rọ́ tá a ṣílẹ̀kùn àlùjánnà fún wa o. Ẹ kọ́ àwọn ọmọ ẹgbà fànà bíi sallallahu alayhi wa sallam. Ẹ jà sí lọ́wọ́n ọba o. Tá a bá ń ṣe yìí, gbogbo ètò wa ládàá láyé títí lọ́dọ́run o. Alhamdulillahi rabbil alamin. Ìyáwá ti ráńdì ọ̀pẹ̀ orí yóò máa tó fẹ́ fún yín mọ́ ọlọ́pàá ṣe dáadáa fún yín ọlọ́wọ́ ọlọ́run láàánú ọlọ́run. Tí ìyá Rashida ìtàlá àmàmì insha Allah. Ajiyawa Kabira Kafidipe, you are wonderful. Gbogbo ilé tí tátara Islam tẹ wá jẹ́ the image of Islam káàkiri tẹ wá ń ṣe dáadáa ọlọ́run wò. Má kún yín ọlọ́pàá kún yín lọ́wọ́ ọlọ́run láàánú ọlọ́run kún tẹ́ fẹ́ ọlọ́run bá ṣe fún yín. Ìyáwó àlùjánnà ọlọ́run má fi yín lẹ̀ ọlọ́run lábẹ́ bismillahir rahmanir rahim wa du'a wa lil sajja. Man wa'adaka ومن قل ولا الآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر ومن سائل فلا تنهر ومن بنعمة ربك فحدث. Gbogbo ẹ̀yin ìyá tá a wá pè tẹ́ jẹ́ wa Ọlọ́run má jẹ́ káwọn ọmọ yín ṣe ti yín lọ́tọ̀, má jẹ́ kó ṣe ti wọn lọ́tọ̀ ọlọ́run ọlọ́run. Ìtìjú nígbà jẹ́ ilé ọkọ yín, ìtìjú ojú nígbà jẹ́ ilé bí ọkọ yín, ilé tí ní ọlọ́jẹ́ jẹ́ ìtìjú àpèyẹ wá ní àfẹ́ kẹtùn lọ mọ́tòrí àsìkò. Ọlọ́run bá ṣe dáadáa fún yín, jazakumullahu khairan jami'a. Ọlọ́run bá ṣe dáadáa fún yín, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwa tí a wà lórí ìtàn àpáta àti gbogbo àwọn viewers àwọn sọ pé jazakumullahu khairan. Wọ́n ń dúpẹ́ lọ́pọ̀ lọ́wọ́ yín ìpè ẹ̀ṣẹ́ tí lighting àwọn ẹ̀sùn ìjẹ́ ká jẹ ẹ̀tún bá wọ́n náà pé ká tún ṣèrànlọ́wọ́ náà. Bẹ́ẹ̀ náà tẹ̀sí sọ fáwọn obìnrin náà gbogbo tẹ́ bá ní abẹ́wà náà ló wà. Ẹ̀dẹ̀ má jẹ́ pàtì wà l'Amẹ́ríkà, ẹ̀dẹ̀ wá wọ́n bá ṣe dáadáa fún wala subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin alhamdulillahi rabbil alamin. A máa yọ̀ǹda yín àwa ń bá ètò àdúrà kan lọ gbọ́dọ̀ já láti ètì ní inshallah tí ó gbọ́dọ̀ já inshallah. Jazakumullahu khairan jaza. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Lára máa mi inshallah.
الأمام إن شاء الله إلى الأمام إن شاء الله. الحمد لله رب العالمين. A lọ síbi Suratul Mulk wa àfẹnubà torí pé a ti sọ yí pé 30 days ni kò gbọdọ̀ já kù díẹ̀ ká ṣínú. Bismillahir Rahmanir Rahim. Tabarakalladhi biyadil mulku wa huwa ala kulli shay'in qadir. Allazi khalaqal mauta wal hayata liyabluwakum ayyukum ahsanu amalan wa huwal azizul ghafur. Alladhi khalaqas sab'a samawati tibaqan ma tara fihi khalqi rahmani min tafawutin farji libasara liman tara min futur thumma rji libasara likarantayni yanqalibu ilayka albasar asiyan wa huwal asir wa laqad sayana samaha dunya bimusabiha waj'alna arjuma lisayatini wa tadna lahum ashabas sayyi walilladhina kafaru bi rabbihim ashabu jahannama wa bisal masir iza ulqu fiha sami'u la shay'in wa yatafur takadu tamayasu min al-ghayzi kullama ulqiya fiha fawjun salahum hasanatu alam ya'tikum nadhir qalu bala qad ja'ana nasirun fakasabna wa kunna ma nasallallahu min shay'in in antum ila fi dalalin kabir wa qalu law kunna nasma'u wa naqilu ma kunna fi ashabi sayyi fatarafu bi zambi fasuqan la ashabi sayyi ya ghafara zunubi wa ya asatira al-huyubi wa ya mufurijal kurubi wa ya qadihal ajati la ilaha illallah ya ghafara zunubi wa ya satiral huyubi wa ya mufurijal kurubi wa ya qadihal ajati la ilaha illallah ya ghafara zunubi wa ya satiral huyubi wa ya mufurijal kurubi wa ya qadihal ajati la ilaha illallah la ilaha illallah la ilaha illahu la ilaha illa anta la ilaha illa ana la ilaha illallah la ilaha illahu la ilaha illa anta la ilaha illa ana la ilaha illallah la ilaha illahu la ilaha illa anta la ilaha illa ana la ilaha illallah jabaru qaharu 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 la ilaha illallah sijaka zizu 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 la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin amin innal ladhina yakhshawna rabbahum bil ghaibi lahum maghfiratun wa ajrun karim wa asiru qawlakum wa jaru bina wa laymu bi sa'ati sudur ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir huwa alladhi ja'ala lakum al-arda salulan famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhi nushur amintum ma fi samai an yasifa bikum al-arda fa iza yatamun ama amintum ma fi samai an yusila alaykum asiba fasatalamuna kayfa nadhir wa laqad kazaba alladhina min qablihim wa kayfa kana nakir awalam yara ila tayri fawqahum safati wa yakbidna ma yumsikuna ila rahmani na bi kulli shay'in basir amman azal ladzi wajudun lakum yansurukum min duni rahman inal kafirina ila fi gurur amman azal ladzi yazuguna amsaka rizqahum balajun fi utuhi wa nufun afama yamshi mukiba ala wajhi yada ama yamshi shawiya ala siratil mustaqim kullu alladhi ansha'akum wa ja'ala lakum sam'a wal absara wal afidata qalilan man tashkuru kullu alladhi sa'arakum fil ardi wa ilayhi tusharun wa yaquluna mata salwa in kuntum sadiqin qul innamal ilmu indallahi wa innama ana nasirun mubin fa'lam rawahu sulfatan ziyati wujul lazina kafaru wa qila azal lazi kuntum bi tadawun qul ara'aytu in anakani Allah wa man yara imana wa man yajru kafirina la asabina ali qul huwa rahman amana bi wa ilayhi tawakkalna fasatalamuna man huwa fi dalalin mubin qul ara'aytu asbama hukumu gawra fama ya'tikum bima imai wallahu rabbul alamin subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin kolon gbàdúrà ẹni kọ̀ọ̀kan wa Ọlọ́run má dojú àdúrà tiwa lóru ẹni inshallah láàárọ̀ ní Nàìjíríà àbí lóru níbi tá bá wà 12:30 a tún ní tahajjud ẹjá jùjọ pàdé
lálẹ́ ní lóru èní ní 12:30 Eastern Time, 11:30 Central Time, Pacific Time, 9:30 àwọn táwa Nàìjíríà 5:30 lẹ́pàdé wa tájọ ṣe tahajjud àwa gbọ́ wútúbà wútúbà pé òru tún pín àwẹ̀ tún ti pé mẹ́wàá àti ti mú mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì àgbọ̀ wútúbà pàdé wa lóru inshallah. Bákan náà itikaf wa the city of Baltimore ní Maryland ibẹ̀ láti máa ṣe ní Baltimore láti máa ṣe inshallah. Gbogbo ẹni tó bá fẹ́ wá sí limited space la ní inshallah. Gbogbo ẹni tó bá fẹ́ wá sí itikaf wa $250 ní inshallah. $250 ní ilé akẹta fún àwọn nǹkan tí àwa tí itikaf yẹn tí ó fi rọ̀ wá lọ́rùn inshallah. $250 ní àwa tí a bá fẹ́ join wa anywhere tí bá ti fẹ́ wá join wa city of Baltimore ní tí bá ti sanwó náà ẹ rí mi test àbí kẹ́ pè á sọ bí ó ṣe fẹ́ lọ fún inshallah. $250 ní inshallah. Àti sọ pé ẹ gba leave ọjọ́ mẹ́wàá níbi iṣẹ́ ẹjẹ́ àjọ wa pé Ọlọ́run ní last 10 days of Ramadan. Gẹ́gẹ́ bá ṣe sọ lánàá pé bonanza ni bonanza ló jẹ́ fún wa bonanza ló jẹ́ fún wa bonanza ló jẹ́ fún wa. Ẹ má jẹ́ kó lọ bẹ́ẹ̀ ẹ má jẹ́ kó lọ ogun tá a bá fẹ́ k'Ọlọ́run lè ṣe fún wa ọlá ògo Ọlọ́run ọlá àná itikaf city of Baltimore òun ni a ti ṣe inshallah bikuduratillah. $250 ní. Bákan náà àwọn ní hajj wa inshallah àwọn kan wọ́n tún ti ń sanwó ìwọ náà k'Ọlọ́run kà wá mọ́ ẹni tí ó ṣe hajj lọ́dún yìí ọlá ògo Ọlọ́run. Bákan náà charity wa a kí gbogbo àwọn tí wọ́n ti sanwó fún wa tí wọ́n ti sanwó fún wa inshallah. Ètò sì ń lọ lórí ẹ̀ ó ń wọlé ètò ń lọ lórí ẹ̀. Ìwọ tó bá ti ṣe bẹ́ẹ̀ ìwọ náà ṣe bẹ́ẹ̀ $100 $50 tó bá tún ní jù bẹ́ẹ̀ lọ tún ṣe bẹ́ẹ̀. We want to feed 1,000 household. Tá bá tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ náà walilahi alhamdu wallahi àtúnṣe eléyìí ń jẹ́ gbogbo iṣẹ́ olóore tá ń ṣe ní Ramadan àtúnṣe kí ni àtúnfi charity kun k'Ọlọ́run gbà lọ́wọ́ wa ọlá ògo Ọlọ́run. Allahumma rabbana ya rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. ẹ jẹ́ pàdé lóru inshallah fún tahajjud wa inshallah. Ọlọ́run á tún gbà fún wa Ọlọ́run á gbà fún wa ọlá ògo Ọlọ́run ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A máa rí bá náà sì máa rí àwa náà bá illa la amami inshallah wa rafa'nahu makanan aliyya subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun